kind of relationship you have now with the president? President Babangida is a friend. Just look at the house, take a snapshot of all the pictures in the house. You will find more of his pictures in my house than my own pictures. We've been friends for over 20 years. Very, very, very close friends. Lẹ́yìn tí mo gbọ́rọ̀ ìtàn orin kan ló wá sí mi lórí orin inú ìwé orin ni Christian Marty wá sí mi gbọ̀bàngẹ́lì rẹ̀ ti wí ní àárín ọ̀tá ló wà máa ṣọ́ra. Kì í ṣe Kristẹni nìkan àti mùsùlùmí gbogbo ènìyàn lórin bá wí. Àwọn èèyàn tún wú fọ́nrán ìjáde lèmi náà ni ó da ẹ bá mú ẹjẹ́ ń yọ̀ lò. Ohun wá gan kọ́ ibi tá à ń lọ kọ́ rèé o, torí mo tún wo ti Babangida náà nígbà tí ó give speech lẹ́yìn ìgbà tí wọ́n dìbò tán ní 1993. Ṣùgbọ́n ẹjẹ́ wa lọ sọ́dọ̀ bàbá Fẹ́mi Falana. Àmọ́ yọ ilé ìlò láti da ìlọ ní ìsìn torí àkó tọ́la wà yìí. Àwọn onírọ́ wọ́n ti tẹ̀rọ jáde sínú ìwé, wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn tí ń tẹ̀wé, wọ́n kó oríṣiríṣi irọ́ kalẹ̀. Mi kọ́ mo sọ bẹ́ẹ̀, bàbá Falana ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n di rọ́pọ̀, wọ́n sùn lóṣù ká. Ṣùgbọ́n kàkà tí irọ́ ò fi dúró pọ̀, wọ́n ní ṣe ní ń yẹ̀bá ara wọn, ó wá tú pẹrẹpẹrẹ lẹ̀. Òótọ́ ò ní ìdí gọ́ọ̀mù, ẹ lè fi omi lásán ẹ lè fi po òótọ́ pọ̀, yóò sì dúró, yóò sì gan pọ̀. Ṣùgbọ́n irọ́ bẹ́ẹ̀ lo gọ́ọ̀mù jù bẹ́ẹ̀ lọ, yóò ṣe kí ni, yóò yẹ kẹ̀tẹ̀ sẹ́gbẹ̀ ní ẹjẹ́ àdọ́dọ̀ bàbá Fẹ́mi Falana ká gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Wọ́n ní irọ́ ni Babangida kọ sínú ìwé, wọ́n ní bàbá ńlá irọ́ ló ń pa. Wọ́n ní kì í sí ìṣó nìkan, wọ́n ní àti àwọn àsọmọ̀gbé rẹ̀, àwọn evidences rẹ̀ tó pè sí book launching tán náà wá ń pàtẹ́wọ́ fún. Babangida and others gathered in Abuja, Obasanjo, Tinubu, Atiku, all of them, to insult the Nigerian people. Babangida decided to package lies in a permanent form into a book. And what the chair of the nation, Generation Obasanjo, did predict them that this your book is going to attract ugly and bad reviews. But they know them. Náà ti gbọ́ lẹ́nu bàbá Fẹ́mi Falana yìí o, wọ́n ló package ẹ bá lẹ́yìn package nǹkan, wọ́n ló package irọ́ tó rò pé ó lè lọ títí láíláí in a permanent form. Òótọ́ nìkan ló lè permanent. Gbọ́n tí Yorùbá sọ ni wọ́n ní bí irọ́ bá lọ lógún ọdún, òótọ́ sàn kan náà lóòótọ́ bá wá ó fẹ̀dí ara rẹ̀ ta ó rò pé àwọn èèyàn ó gọ̀. Àwọn tó lè rí mú náà ló kó tira lọ́jọ́ lọ́ńchìn rẹ̀. Lọ́rọ̀ kan àwọn ọmọ Nàìjíríà ti wá ń sọ̀rọ̀ sókè wọ́n ní ìsìn tó ti wá jẹ́wọ́, wọ́n ní kí ló yẹ kán fojú rẹ̀ rí torí pé ó ti dàgbà bí wọ́n ní ṣé kò yẹ kán fi òfin mú nílùú míì. Wọ́n ní wọ́n gbé ni, kò kan wípé ó ti ṣe ààrẹ rí, wọ́n náà máa gbé ni yóò sì ṣẹ̀wọ̀n rẹ̀, kò kan wípé ó ti dàgbà rí. Wọ́n jẹ́ẹ̀lì ti ṣe Saddam Murak àbí Murak kí lórúkọ eléyìí ti Egypt ọjọ́ sí. Wọ́n jẹ́ẹ̀lì ẹ̀ ọsínú ẹ̀wọ̀n lọ ní dókítà rẹ̀ ti lọ ń wò, tójú ń dùn bẹ́ẹ̀ náà ibẹ̀ ló ti lọ àtẹ́ǹdì sí. Nídìí èyí wọ́n ló yẹ kí ìgbẹ̀yìn rẹ̀ kó rí rádaràda ni, pẹ̀lú pé tiẹ̀ wà jẹ́wọ́ pòun ló ń fa adúrú wàhálà táwọn ọmọ Nàìjíríà ń dojú kọ dòní, àti wípé MKO kú sọ ẹ̀rí tí bàbá ní ọ̀rẹ́ ẹ̀hún ni píkítọ̀ rẹ̀ wà ní kíní mo wò báyìí mo ní wọ́n fi inú tàn yàn o, ọ̀rẹ́ rẹ̀ míì náà Vasta ó lòun ló ń pa àbí Vatsa ó jẹ́wọ́ yẹn ẹ gbọ́ nínú àkójọpọ̀ ròyìn lónìí abẹ́ ìjọba rẹ̀ náà ti pa. Àìmọye èèyàn bẹ́ẹ̀ lọ ti délégé wá sí wà ńlẹ̀, ṣùgbọ́n àwọn òwà fẹ̀sùn kan èèyàn kankan tọ̀rọ̀ bàbá Fẹ́mi Falana làwa sọ èyí tó lòun pa lábẹ́ ìṣèjọba àwọn amẹ́nubà, èyí tó òun lóhùn lọ́wọ́ ń bẹ̀ àsọ fún yín àwa wá rìpọ́ọ̀tù ni reportedly. Lọ́rọ̀ kan kí lẹ́yìn rò pé wọ́n lè ṣe fún ẹbí Abíọ́lá àbí kán kúkú ṣe fún ìran Yorùbá, kí lẹ lérò? Ẹ jẹ́ kó bẹ́ẹ̀. Arákùnrin tẹ́ ń wò yìí èbó ní sọ ọmọ Amẹ́ríkà USA sálùwà, òun náà sì níwèé ìgbélùú, ó wá padà dé ara àwọn tó gbé ìròyìn tó ń fò káàkiri rẹ̀ wípé wọ́n ti ń oní láti gba visa o, wọ́n sí ọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀fẹ̀nu ara rẹ̀ gbọ́. A ti yanjú ọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n mo fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀ jẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu rẹ̀. Ó lóun gangan ló affect. Lánàá a mú ẹni tó lọ sí Nàìjíríà a mú wá fún yín tó sì sọ pé kò sí nǹkan kan,
wọn kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ pé rúmọ̀ ni. Ẹ jẹ́ wá gbọ́ lẹ́nu ẹni tí ó sọ wípé wọ́n dá ń dúró ká tó wá sọ̀rọ̀ mí lé lórí. Okay, guys, we can no longer travel, especially those who has U.S. passports and the passport of your home country. When we're traveling, we use our hometown country to go, and when we're coming back, we use a U.S. passport. That thing is over. We can't do that no more, and I'm a palpable victim of that. As you can see, I'm at the airport. I was trying to travel. Ó dáa ní pápápá ẹja sáré sọ̀rọ̀ lé lórí torí ìsọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́ ní tiwa mú kan wá fún yín lánàá tá a ní practical confirmation ẹni tó lọ Nàìjíríà tán sì sọ wípé wọ́n dá wọn dúró àwọn ò sì gba visa ẹni tó ti wá jáde ní ìsìn ara tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rí rèé tán ṣe ń fi júwe fún wa wípé wọ́n mọ̀ tí ní kán mọ́ gba visa sórí passport ní ìsìn bọ́ọ̀bà lọ Nàìjíríà ẹni tí mo fẹ́ ká mọ̀ ni wípé àtẹnìkíní àtẹnìkejì ó ṣeé ṣe kójú òótọ́ o ó ṣeé ṣe kójú òótọ́ torí státọ̀sì àwọn méjèèjì yàtọ̀ bó ṣe gbàgbé ìgbélú ó yàtọ̀ ó lè yàtọ̀ síra wọn. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ni wípé táìmù tí Trump ń lé àwọn èèyàn yìí àwọn èèyàn náà ń gbé ìròyìn fògànà ó kàn wá yà mí lẹ́nu pé ṣé arákùnrin yóò wà déédéé bọ́ sójú kámẹ́rà tó sì mọ̀ pé gbogbo èèyàn ní ó rí ojú òun tó sì mọ̀ pé ọmọ USA lòun tóun ti níwèé ibẹ̀ òun ti di citizen tóun bá sọrú nǹkan báyìí wọ́n lè revoke kíní ẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ nìyẹn ó náà ò lè déédéé ṣerú àṣìṣe àfi tó gun lé bá ń tẹ̀lé tán bá òyìnbó ló sì sọ wọ́n lè revoke ẹ̀ pé lọ parọ́ tí ò bá ṣẹlẹ̀ sí so èmi fẹ́ ní level of àwọn nǹkan some level of trust pé n tó ṣẹlẹ̀ sínú àfi tó bá jẹ́ wípé ogun ayé ń tẹ̀lé ló lè kú kọpirú story n tí mo wá fẹ́ ká gbàgbọ́ ni wípé táìmù tí Trump wà ń bẹ̀ yìí mo ti ẹ̀tún gbọ́ nǹkan anything ló lè ṣẹlẹ̀ o anybody from state tún wá yàtọ̀ síra wọn state tó ní kálukú tí mo mọ̀ pé lọ́ọ̀kan náà ní federal tó cover everybody ìwé ìgbélù ní USA o ṣùgbọ́n tí a rí bọ́ ṣe máa fún yàn níwé ìgbélù láti region kan sí kan ó yàtọ̀ irú region tèmi ń bì ní ìsìn ọmọ tí ẹni tó bá jẹ́ immigrant bá bí ó ní bí ó ṣe gbàwé ní region míì wọ́n fún àwọn ọmọ míì ní ìwé wọ́n bá ṣe bí wọn so mo kàn fẹ́ fi yẹn ṣe example ni ṣùgbọ́n lọ́rọ̀ kan táìmù Trump yìí à ń gbọ́ àwọn nǹkan kan tá a gbọ́ rí kó ní kálukú sáà ṣọ́ra gbogbo bó bá ṣe dé bá ọ tí ẹni kó fi kíní ṣe information ní gbogbo ìrìn àjò rẹ tó bá ń rìn kó méjèèjì dání ṣùgbọ́n mọ́ bẹ̀rù mọ́ sòjò mo lè hàn lọ́wọ́ bá ti fẹ́ rìnrìn àjò bí wọ́n tó ní ìdí visa tó bá ní kò ní ìdí mọ́ bá tiẹ̀ lọ ṣùgbọ́n bá sì jẹ́ pé airport tó ti lọ náà wọ́n ló ní ìdí tètè ya lọ gbà ó tàbí kó lọ sí state míì kó rèé wọkọ̀ bàálù ń bẹ ojú bá náà lọ. ẹ jẹ́ wá pọ̀ mẹ́ ẹ jẹ́ dé ọ̀dọ̀ arákùnrin yìí wọ́n ní onílù Wàsíù ní arákùnrin yìí wọ́n wà lórí ààrẹ wọ́n wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí bọ̀dà Wàsíù pé oyin kwamwan wọ́n ní sì tiẹ̀ tí kò fánlẹ̀ tí fà ti ń ṣe ọjọ́ wo ni wọ́n náà ra lé àbí wọ́n ra mọ́tò fún nílùú wọn lọ́jọ́ sí èmi ò mọ̀ bóyá ẹni ni àbẹ́ lòmíì bẹ́ẹ̀ náà ló tún mú mi rántí ti bọ̀dá Àyànkúnlé ntójú bọ̀dá Àyànkúnlé rí ṣùgbọ́n àwọn èèyàn tó wá ń bi wọ́n pàkíyèsí mi sí wípé ṣé bọ̀dá Wàsíù jẹ arákùnrin lówó ni mo ní kò dìgbà tán bá jẹ lówó àánú tàánú ni ẹni fi ń bẹ̀bẹ̀ wípé ẹ jọ̀ọ́ ẹ ṣàánú òun ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu òun èmi rò pé wọ́n jẹun ló bá sì jẹun lówó náà kàn ṣe nọ́mà o kàn fún wọn ní gbogbo owó tán bá jẹ wọ́n o tó bá jẹ́ pé wọ́n jẹ wọ́n lówó àwọn èèyàn ti ń gbé oríṣiríṣi lórí ọ̀rọ̀ yìí o ṣùgbọ́n mi ò mọ nǹkan kan pa ẹ̀ ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹni tó sọ̀rọ̀. ẹsẹ̀ yìí mi ní ọwọ́ òṣègbè ẹjọ́ tó lọ́nà tí wọ́n wá wò mí ṣe ládùúgbò ẹjọ́ kálàjẹ́ wá sí ìwà sàkùnrin kọ́mọ jẹ́ kú wáyé kọ́sàánù kọ́mọ jẹ́ kú wáyé kọ́mọ jẹ́ kú wáyé wọ́n sàánù wọn sọ fún mi wọ́n mú wà mí wọ́n sàánù mi láti jọ tí mo dẹnu bá ní wà ní òdà sára jẹrẹ iṣẹ́ ní iṣẹ́ ní gbà wọ́n yẹn dẹ̀ fi iṣẹ́ ní kọ́sàánù mi wọ́n sàánù mi wọ́n torí Ọlọ́run wọ́n sàánù mi wọ́n sọ fún mi mo bẹ̀ wọ́n torí Ọlọ́run ní Ọlọ́run ní bá ń ka wọ́n jẹ́ Ọlọ́run ní bá nìkan yẹ wọ́n jẹ́ ẹ ṣàánú mi torí Ọlọ́run ẹ ṣàánú mi ọwọ́ òṣègbè ẹsẹ̀ òṣègbè.
Wàsíù ẹ jọ̀ọ́ ẹ bá wa wọ́n ní ẹni ọlọ́run bá bùn kó bùn mí, ẹni ọlọ́run bá bùn kó bùn mí, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣàánú. Ẹ̀bẹ̀ náà ni ẹja wá dé inú fọ́nrán yìí. Mo ti ń wo kinní ìtìpẹ́, mi ò kọ́kọ́ mọ̀ pé fọ́nrán àwọn olè ni tí CCTV kámẹ́rà mú odidi ìdílé ọmọ méjì, ìyàwó àti baálé ilé. Èmi ò mọ̀ ń tán rè jí o, mi ò mọ̀ nú ṣọ́ọ̀bù tán wá o, ṣùgbọ́n mo sáà mọ̀ pé wọ́n wọ ẹ̀wò, ó ti fi sábẹ́ aṣọ, ó ti fi sábẹ́ aṣọ, wọ́n wá jí nǹkan ni o, kì í ṣe pé wọ́n wá rà o gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o, wọ́n ní wọ́n wá jí nǹkan, kámẹ́rà ló mú wọn. Kí ní ìdàbí ìwé ńlá, mo ní kí náà fẹ́ẹ́ fi ṣe àbí nǹkan mìíràn ni kò tiẹ̀ yé mi tán jí, ṣùgbọ́n ọ̀nà tán gbà jí ni mo fẹ́ kẹ́ ẹ bá ń fòye sí pẹ̀lú aṣọ tán dàbólẹ̀ pẹpẹ aláǹkìtì dán aláǹkìtì ewúrẹ́ lọ́kọ ewúrẹ́, àgùntàn lọ́kọ àgùntàn, òyà tòlótòló lọ́kọ adìyẹ, ènìyàn lọ́kọ tèmi. Ọkùnrin ni mi o ẹni bá jalè lẹ́ẹ̀kan bí mo ń lọ rè, bó bá dàrán borí aṣọ olè ló dàbúra, òyà dàbólẹ̀ pẹpẹ aláǹkìtì. Wọ́n dáṣọ bolẹ̀ pẹpẹ ní omi ò ní tẹnu bẹ́sìn kankan o, ṣùgbọ́n aṣọ tán wọ̀ yìí kò sẹ́ni tí ó rí wọn tí ó rò kan ro lè, tí ó rò wọ́n ro pé wọ́n wá jalè ni. Bàbá yìí wá ń distract ẹni tó jẹ́ attendant ń bẹ. ẹ wò ó ti sáré pass yẹ, ṣé ìwé náà rè jí ni kò yé mi tó, torí kí ní ń tóbi. Eléyìí ní agbára o, ó dẹ̀ já kó ń bẹ̀. Ọjọ́ tí ọwọ́ bá ti wá tẹ̀ wọ́n, torí bàbá yìí ti fi olè lé ọmọ lọ́wọ́ rẹ̀ di. Mọ̀ sí ra ọmọ jà káàkiri nù, kì í sì ṣe ṣọ́ọ̀bù yìí nìkan náà máa dé. Ó dáa, wọ́n fẹ́ jọ Fúlàní àbáwúsá lójú tèmi, ṣùgbọ́n lọ́rọ̀ kan àṣà ti rojú wọn, kó ní nǹkan kó máa wá wọn kiri, kó lẹ̀ wanted, kó lẹ̀ ta tàbí kó lọ fi tó àwọn agbófinró létí. Ẹja dé ọ̀dọ̀ arákùnrin yìí o tí ó ń pààlọ́ fún wa, ó fẹ́ mọ̀ pàṣàmọ̀ fún wa. Ó ní ọ̀sán yìí ń ṣe bèbí o, ó ní onírọ́ ni gbogbo àwọn tí ń gbé kiri. Mo ní Ọ̀gbẹ́ni náà wà controversial lórí ọ̀rọ̀ ṣẹ̀ṣe, ó ń sọ àwọn nǹkan kan tí ó ń pè lóòótọ́ lẹ́nu ara rẹ̀, ṣùgbọ́n nígbà táwọn ò mọ púpọ̀ nú ẹ̀ làní ká wá mú tó ẹ̀yin oníṣẹ̀ṣe létí, ẹ wá bá ń gbọ́ o. wọ́n ń pè lọ́sàn yìí ti ṣẹlẹ̀, kò dẹ̀ ń ṣe bèbí tó ń dún, èèyàn ni ìran tó ti bí èmi ló ti ṣẹlẹ̀. Kábíyè lọ́wọ́ àwọn wèrè tọ́ná lọ́sàn yìí ni wọ́n pé bolì ìlú ọ̀sán yìí bó ló ṣe jẹ́, kí lorúkọ ẹ̀ wọ́n hàn mọ́. Ibo ló ti wá, bó ló ṣe jẹ́. Inú gbóná Ọ̀rúnmìlà ti gbé, kìnìún kan inú gbóná ti máa ń rí, àwọn kan náà Ọ̀rúnmìlà lọ rà lẹ́rú ni, àwọn kan ló lọ kọ́ṣẹ́ Ifá lọ́wọ́ Ọ̀rúnmìlà ni. Ntẹ́ ẹ̀ bá mọ̀ ẹ̀ mọ́ nìyẹn, kò sí nǹkan tó ń jẹ́ pọ̀sán yìí kankan dún, gbogbo orúnmọlẹ̀ pátápátá àtàwọn àtẹ̀lé irúnmọlẹ̀ gbogbo wọn pátá kò sí kankan tí ó padà ní replacement tó ń dún bí kankan gbin níbi kankan àdọ́gbọ́n sí ni, bí kankan bó ń gbin bí kan àdọ́gbọ́n sí. bẹ́ẹ̀ ni àdọ́gbọ́n sí. Ifá ní ẹkú tanra yín jẹ babaláwo, egúngún dífá fún egúngún, egúngún tilé ọ̀run alẹ́ ayé ẹbọ wọn pé kán rú ẹbọ wọn pé kán ṣe. Ǹjẹ́ àríbaba lọ́jẹ́ o, àríbaba yìí, àríbaba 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 ìtọ́ra ẹni jẹ́ ní. Ọ̀dọ̀ àwọn ẹ̀yin oníṣẹ̀ṣe ṣé lóòótọ́ ni wọ́n ní kò sí bèbí kankan tí ń dún bí kankan. Ó dẹ̀ já kó bẹ́ẹ̀ já dé orí ìròyìn ọbaṣá tó ní í ṣe pẹ̀lú DSS. Agbéròyìn kan wá fún yín lọ́jọ́ sí, a ní DSS, àjọ DSS ti kàn pa fún AIT àti Channels Television tí wọ́n gbé ìròyìn òfegè náà sọ wípé DSS lórí èyí ń fẹ́ di ilé ìgbìmọ̀ asòfin. A sọ fún yín pé wọ́n fún wọn ní opportunity ọjọ́ méje, pé àbí ọjọ́ méje náà ni, pé láàrin ọjọ́ méje kán kó gbogbo ọ̀rọ̀ tán sọ̀dà lẹ̀, kán kó jẹ, pé lẹ́yìn náà kán bá ti kó jẹ tán kí wọ́n wá ṣe retraction nínú ìròyìn mẹ́ta léra wọn ní sísẹ̀ntẹ̀lé. AIT ti ṣe tiẹ̀, àmọ́ retí Channels náà ti ṣe tiẹ̀, ṣùgbọ́n ọjọ́ kọ̀ọ̀kan náà ti ṣe báyìí, àwọn àmọ́ retí bóyá wọ́n tún ṣe lọ́la.
mo ṣe ní ẹjẹ́ amúwá fún yín kẹ́ ẹ rí ṣeun channels náà sọ̀rọ̀ òun náà in care on behalf of channels television àwọn náà ní àwọn ṣe mistake ní o ṣé ẹ ti rí ìtumọ̀ allegedly táwa máa ń sọ ń bì ṣé ẹ ti rí torí pé àwọn jẹ́ ilé ìròyìn ńláńláńlá náà ṣe fún wọn ní kinní pé kán retract ẹ o bó bá jẹ́ èèyàn kan ṣoṣo ló lè sọ ìsọkúsọ báwọn tó lè gbéròyìn pé DSS ẹ lọ tún ìròyìn wa gbọ́ lọ́jọ́ tá a gbé ẹ̀rí pa àti ẹ̀dárúkọ wọn akàn láwọn agbófinró wọn ní àwọn agbófinró pé àwa ò mọ̀ o allegedly ní o reportedly ní o ká náà wá ṣàyà gbangba nítorí pé channels ló gbé nítorí pé IT ló gbé àjẹpá wọn àwa ṣe bẹ́ẹ̀ ń bí ẹni tí ó bá sóòótọ́ yóò kọ̀ǹfàmù ẹ̀ ara lẹ́tà náà lẹ̀ ń wò yìí tíbi tán ti sọ wípé clerk ilé ìgbìmọ̀ asòfin yóò dáa fún bàbá mi tó sẹ́ǹdì ẹ̀ sí mi mo lò nínú ìròyìn lọ́jọ́ náà pé bàbá yìí ara wa ẹ bá mọ̀ pé kì í ṣe èèyàn kan ní ṣiṣẹ́ ń bì àjọ ń ṣe ni bàbá mi yóò dáa fún yín mo rántí orúkọ wọn wọ́n sẹ́ǹdì ẹ̀ sí mi wọ́n ní Bobby jẹ́ ń lọ wo orúkọ wọn. bàbá wa Taofik Animasahun mo sáré lọ wò lórí WhatsApp ni yóò dáa fún yín bàbá wa Taofik Animasahun tẹ́ ẹ bá gbọ́rọ̀ yín tàṣálẹ̀ yìí ẹ bá ń kọ sínú comment section àwọn náà sẹ́ǹdì lẹ́tà tí clerk tó fi pe DSS pé DSS ò lọ invade wọ́n ń ṣàdúrà fún mi ni wọ́n ní Bobby yóò dáa fún àwọn náà kọ́kọ́ rò pé lọ invade ni pé ìgbà tó gbé ìròyìn rẹ̀ náà ṣe wá wò pé ń jọ bẹ́ẹ̀ ni pé kò rí invade kàn tó wá rí lẹ́tà yẹn wọ́n wá send lẹ́tà yẹn sí mi láti confam lẹ́tà náà lẹ̀ ń wò yìí ìròyìn ń bá mọ̀ ń rojọ́ lórí kinní wọ́n ní ẹjọ́ lèèyàn kọ́kọ́ tó kọjá ní ilé bẹ̀bẹ̀ pé ẹ fi Bobby ilẹ̀ tó bá rè ọ̀rọ̀ àti sí ọ̀rọ̀ sọ ó ṣe gan allegedly ni o eléyìí tá à ń sọ yìí náà kí ni allegedly. Thank you, sir. I hope the apologies will be carried to the DSS officially. Officially. Yeah, because we needed to stop some Absolutely. of those things. And I mean, I need to say it, and I do this a lot of the time. And maybe... ẹ ti rí báwọn ara àwọn bàbá yẹn náà tún gbé wá bàbá ní ẹ tún kọ lẹ́tà sí o officially ẹ kọ lẹ́tà sí ṣe ti rí báwọn ó dáa. ìmọ̀ ń pariwo allegedly reportedly tèmi yé mi ẹ̀yin tẹ́ ń kọ kọ́mẹ́ǹtì náà ẹ mọ ẹ̀yin náà imbibe culture yẹn kíní kan ṣe kíní even lórí ọ̀rọ̀ babangida tí gbogbo wa ń pariwo yìí kí ni o lọ́dọ̀ tiwa allegedly ni àwọn tó bá ní confirmation irú bàbá Falana tá a fi bẹ̀rẹ̀ abala lérè fìnísìn àwọn lè ní confirmation àwọn lè fọwọ́ gbáyà jáde wípé irọ́ ni babangida dìjọ sínú ìwé rẹ̀ irú àwọn làwọ̀ wà mọ́ court láwọ̀ àmú fídíò wọn wà páwọn náà sọ bẹ́ẹ̀ o bọ́n ṣe ń sòótọ́nù ìgbà tó bá wá ní kí n wá mọ̀ lo fídíò wọn kémi náà wá jáde kí n mọ̀ dárúkọ wọn páwọn náà sọ bẹ́ẹ̀ kí n wá ní irọ́ ni gbogbo ohun tó kọ́ nù ìwé ṣé n ò ti máa mú rọ́mọ ṣé mo wà ń bẹ̀. ó dá ẹjẹ́ kó bẹ́ẹ̀ ẹjẹ́ lọ sọ́dọ̀ Fayose Isaac lẹ́nujọ́ mẹ́ta yìí ó ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú seun channels náà ni ó ní oníyàwó méjì òní bébí mama lọ rẹpẹtẹ ó dárúkọ iye tó ní kinní kan kàṣà kinní kan káwòdì pé òun sì wà happy pé torí ìyàwó tí ọba mọ̀ òun wà happy òun ó lè dànù òun sì ṣe ẹ̀gbọ́n òun ló kówó fóun tó ń fi lówó bílọ́níà làwọn ìyàwó òun ó wá fi dá Rufai wá gbẹ́nu sí mo rò pé Rufai tanu sí ló wá ń dá Rufai ló ń báyìí wípé kí ló kan Rufai ń bẹ́ẹ̀ experience wo ni Rufai ní maritally tó fi ń sọ̀rọ̀ sóhun ẹ̀jẹ̀ agbọ́n tó sọ fún Rufai Arise TV. Do you have any kids or children? If you don't have any of this, you don't have any right to comment on my video because you don't know how things work when it comes to home front. Rufai, for your information, my two wives are billionaires. One is a diplomat and one is a lawyer, barrister lawyer. Igbo woman, beautiful, world class, worth about 7 billion. The other one was a diplomat from Netherlands to Nigeria, like a visa officer. So Rufai, I have quality wives, and there is no law that says if my marriage is not working, I have to be there. They are not commodity. You can't even buy them. They can't even date someone like you. They like high-young, strong man like me. That's why they've been with me for almost 20 years. Rufai on fire, you better stop firing me. Because what you don't have experience, you might have experience in politics and all that. But home front, you don't have any experience.
So keep your mouth inside your studio. What you don't know, you don't know. His wives are billionaires, not Irepe, not pay as you go. The one where Nigeria don't turn to. No, they are world-class wives. And that is how I intend and I have been managing my home. And we are all happy. So if you are not happy, you can go and look for your own wife and later come and tell us the experience. Tá a bá sọ wípé àṣírí kéèyàn dàbí ọ̀dọ́ pẹ̀lú bí ọjọ́ orí rẹ̀ ṣe ń dàgbà sí òsì nínú ìgò, ìyàrá ìwádìí ìmọ̀ sáyẹ́ǹsì tàbí ìyanu mẹ́rìírí, ṣùgbọ́n àṣírí rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìwé yìí ń ṣàwárí ìlànà pàtàkì fún ìgbé ayé tí yóò pẹ́ kánrin kése, kì í ṣe kéèyàn pẹ́ lásán o, ṣùgbọ́n kéèyàn gbé ìgbé ayé tó dára pẹ̀lú àlàáfíà, ìfaradà àti ayọ̀ nínú gbogbo ìpele ayé rẹ̀. Ra ìwé Ageless Living, Unlock the Secret to Staying Young as You Grow lónìí kí o lè bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ sí ìgbé ayé kánrin kése. Babájídé Moronfolú, òǹkọ̀wé Ageless Living, Unlock the Secret to Staying Young as You Grow. Ó jẹ́ akọ̀wé akọ́ṣẹ́mọṣẹ́ kan tó ní ìrírí tó gbòòrò nínú ìbánisọ̀rọ̀, ìròyìn, ìmọ̀ sáyẹ́ǹsì nípa ìwà ènìyàn àti ìtọ́jú àìsàn. Wọ́n ti jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n tó ń fohùn polongo ọjà ní Nàìjíríà nígbà kan rí, Association of Voiceover Artists of Nigeria, AVOA. Ó tún jẹ́ ọ̀kan nínú àwọn tó dáńtọ́ tó sì gbẹ̀yẹ nínú ètò rédíò ní Nàìjíríà yẹn Nigeria Media Merit Award NMMA 2007-2008 àti olùgbà ẹ̀bùn ìdàgbàsókè iṣẹ́ tẹlifíṣọ̀n Nigeria Media Merit Award 2008-2009. Ó tún gba ẹ̀bùn kárí ọdún 2022 ní Integrated Care Solutions, Bayshore Healthcare, Canada. Ra ìwé Ageless Living, Unlock the Secrets to Staying Young as You Grow tí Babájídé Moronfolú kọ lónìí. Ó wà lórí Amazon. Fún àwọn tó ń bẹ ní Nàìjíríà, ẹ lè kàn sí Concrete Communications Limited, 8 Musa Ako Estate, Musa Ako Close, off Akin Oshiyemi Street, off Falana Avenue, Ìkẹjà, Lagos. Ẹ sì tún lè pè 0703-6745-550. Ó náà lẹ ti gbọ́ yẹn, ìlera lògùn ọ̀rọ̀, ẹ̀rẹ̀ rà á, ó ń tà wàràwàrà lórí Amazon. Bébí lókè lókè, owó ń wọlé wá, ọmọ jayé jayé, owó ń wọlé wá, Wizzy bébí lókè ló, owó ń wọlé wá, ó yá mo fẹ́ kọ́lé fún màmá mi, mo fẹ́ ráré fún màmá mi, ilé ní Miami, London today, New York tomorrow, Maserati Lagos tonight, London tomorrow, hey, owó wọlé wá. Wizzy bébí lókè lókè, owó hip hop la fi wọlé lónìí afro. Ta ló kọ́? Kan náà ọmọ wa ló kọ́, legend ni, ó ti win Grammy rí. Gbọ́ Wizzy ẹ̀ńtẹ́ ẹ̀mọ̀ rò pé kọ́mọ̀ kan ló kọ́. Ọ̀yà ọmọ jayé jayé, ọmọ dáadáa yọ̀ọ̀dà fún ọ. Ó náà ló tún kọ orin ẹ̀ pọ̀ tó kọ. Ó náà ló tún kọ ní ojú ẹlẹ́gbàá o, they know my story. I dey hustle for life. Ẹ̀mí lójú, ayé ò lè tó yẹn o, àdúrà àgbà, bàbá bá wa ṣe wà. Ó ti àníkà tó kọ lẹ́nu yọ́ mẹ́ta ẹ̀. Ó yá dance, gbẹ̀dú, ó yá Charlie make we dance, gbẹ̀dú, and the music we dey play, gbẹ̀dú, all the person dey kill the person. Ẹjẹ́ máa gbé mi débẹ̀, ó yá ṣáàmà yá gbé mi débẹ̀. Ẹjẹ́ àwọn dódò ọmọ kéékèèké, ẹjẹ́ àwọn dódò òde ìsìn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kése ṣáàmà yá gbé mi débẹ̀, ṣáàmà yá gbé mi débẹ̀. Kí ni jẹ́ ṣáàmà yá? Ẹ̀hán ọmọ yìí, wọ́n sì á lè ṣe. Àwọn náà ò ní gbà kan náà wá kán tí a sẹ́yìn. Pápá yìí ìyá wa ni mo represent o. Ó dá ọmọ kí n káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlú. Ọlọ́mọ lè tò ní orin tànà, assignment wa tànà. Ọ̀pọ̀ àwọn èèyàn gbà, àwọn èèyàn kan náà tún gbà. Lódì kejì àwọn kan ní Sọlá Àlìsìn. Mo ní Sọlá wà ní orúkọ ẹni bẹ́ẹ̀ ni. Mo ní Sọlá náà wà ní orúkọ ẹni tó kọ́. Bó ti ẹ̀ jẹ́ wípé Sọlá Wed MC lòún jẹ́. Sọlá Ìdòwú Wed MC. Ọ̀hún náà ló kọ Allen Avenue, àǹtí wa yìí ò sì kéré inú ayé o, wọ́n sì ti dàgbà, ṣùgbọ́n ẹ rò pé ayọ̀ǹgẹ̀ ni wọ́n ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé wọn, torí wọ́n ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn báyìí, wọ́n sì ń kéde ìhìnrere
ní orílẹ̀-èdè UK. Ó dá o lónìí jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú ẹ̀mí rẹ̀mí tó mú ìpàdé wa tòní tó tún ṣeé ṣe torí kìí ṣe agbára wa látànà mọyé àwọn tó ti kú tó ti filẹ̀ bóra bí aṣọ ọpẹ́ ni fún Ọlọ́run o alihamudulilayi lóní tàwọn mùsùlùmí bẹ́ẹ̀ náà ni ajúbà Elédùmarè lóní ti àwọn ìṣẹ̀ṣe. Ó dáa ní kọ̀ọ̀kan èjì ẹjẹ́ àmọ́ omi tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù ẹjẹ́ ń gbé yín débẹ̀ ní àwọn bus stop tá à ń lọ nínú ìròyìn tòní ibi tá à ń lọ òjìnà ibi tá a yà ló pọ̀ bẹ́ẹ̀ náà ni gbogbo ń tẹ́ rí nínú abala lérèfé kí ni o ojú wíńdò ojú fèrèsé láti yọjú eléyìí tá a mọ̀ ẹgbẹ́ náà wọlé sí tá a mọ̀ mójú wa débẹ̀ torí wọ́n ní kò sáyè lọ wò wá mọ́ àjọ mójú ara wa débẹ̀ ni òun náà ni wọ́n wà mọ́ pàkíyèsí yín sí wọ́n mọ̀ júwe ọ̀nà nítorí ọwọ́ mi ni máàpù wà wọ́n mọ̀ júwe ọ̀nà wọ́n mọ̀ gbé yín débẹ̀. Ó yà àkọ́kọ́ nínú àwọn àkórí ìròyìn tòní ibi tá a kọ́kọ́ ń lọ àdé ilé-ìgbìmọ̀ aṣòfin ọ̀rọ̀ Natasha yìí ó ti wá ń jà rìnrìn gidi ni o àwọn èèyàn fẹ́ gbà o wọ́n ní àwọn ọkùnrin olóṣèlú Nàìjíríà wọ́n ní wọ́n kórìíra àwọn obìnrin tó ń ṣòṣèlú wọ́n wá ní kí ni ọkùnrin ń ṣe tóbìnrin ò lè ṣe kí ló dé tẹ́ ẹ kórìíra wọn gan-an àwọn kan ní kí Natasha gbẹnu ẹ̀ sọ́hùn wọ́n ní ṣé kò lọ́kọ ńlé ni ṣùgbọ́n àwọn èèyàn ti wá ń dá wọn lóhùn náà wọ́n ti wá divide apá kìíní apá kejì wọ́n wá ń kọjú ara wọn àwọn kan gbè sí Natasha lẹ́yìn ìwọ̀n bá àwọn èèyàn péréte wọ́n gbè sí Akpabio lẹ́yìn wọ́n ní sápabio náà níyàwó ńlé bẹ́ẹ̀ náà lárábìnrin kan jáde ló ní òun fẹ́ gbìjà Akpabio ó lóun fẹ́ gbìjà Akpabio ó ní Natasha kò sọ́ra rẹ̀ làwọn èèyàn náà bá bẹ̀rẹ̀ sí tàbùkù rẹ̀ pé ṣe bóbìnrin ìwọ ìṣe gbèjà obìnrin ẹgbẹ́ rẹ̀ jẹ́ pé yẹn ló ń gbèjà kí ni Natasha ṣe ọ̀pọ̀lọpọ̀ gan òun akàngbáriwo ni ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí àtàwọn tí ń jà àtàwọn tó ń ta òun síra wọn lórí ọ̀rọ̀ yà á mú wa bẹ́ẹ̀ náà ni Natasha sọ̀rọ̀ lánàá gbogbo ohun tó sọ ó wá tó àṣírí ó jẹ́ ká ríran kedere sí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kí ló fariwo nílé ìgbìmọ̀ asòfin kì í sọ̀rọ̀ síìtì nìkan o jókòó bí mọ́ jókòó bí ó kọjá abẹ́ nílé ìgbìmọ̀ asòfin o èmi náà rántí bàtà wà ní class ara tí Natasha sọ náà nù pé sínú class náà wà nígbà tí ì ṣe school àwọn tí wọ́n pariwo náà wọ́n tì sẹ́yìn ṣe wá tí òun sì gun lọ́hùn nínú òkùnkùn òun wà níwájú gan-an tó ń bá nawọ́ kì í dáhùn lóhùn gbogbo àwọn làwọn sì jọ aṣaṣojú ń bì ìkan orí kan òjò orí kan lọ kí wàá lọ bọ́ fi sórí tí náà kí ò fi sórí ilé ìgbìmọ̀ asòfin làwọn dé táwọn ti ń yànga táwọn yẹn head of committee head of ìgbìmọ̀ àwọn jọ wá ṣe aṣojú ni ò bá ti ṣe ẹ̀mẹ́rin ò bá ti ṣe ẹ̀mẹ́ta ó ló rìpíìtì kíláàsì ni ó náà òun tẹ̀ délé ìgbìmọ̀ asòfin ni lóòótọ́ ṣùgbọ́n òun ò rìpíìtì kíláàsì òun ó mọ̀ páàsì tóun ni kí ló wá dé tẹ̀ ń fóun sínú òkùnkùn lóhun òjókòó sẹ́yìn pátápátá kí ló lé nínú ẹjọ́ kò jókòó bí mọ́ jókòó bí kí ló lé mẹ́ ó wá sọ ìdí tán ṣe fẹ́ ti òun sẹ́yìn ó tú àṣírí ó tú àwọn àṣírí kan àwọn èèyàn ti wá padà wá rí pé oúnjẹ bẹ́ẹ̀ ni pé àṣejù Akpabio ti fẹ́ pọ̀ o a tún mú fọ́nrán eléyìí tó ṣẹlẹ̀ ní last year wá fún yín t'Akpabio pàpà bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ recognition or no recognition jókòó síbí mọ́ jókòó síbí náà ni o àmọ́ àfihàn lóò náà ni kò ní dọ́là á tún dé ọ̀dọ̀ Rufai àti ìkànnú àwọn ọmọ sẹ́nẹ́tọ̀ aṣojú sẹ́nẹ́tọ̀ kì í sọmọ aṣojú ni àgbàlagbà ni tó náà wá báyìí òun ló gbéná kojú IGP lọ́jọ́ sígbà kan lọ defend the budget òun náà wá náà wá ń ṣe lọ wájú náà ń lọ ẹ̀yìn náà ń fọwọ́ ra kinní lórí tí ò yẹ kán fọwọ́ ra lórí náà ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà lórí wọ́n ní lè dójú ti obìnrin náà wọ́n ní kọkùnrin tàtẹ̀yìntọ̀ kóbìnrin tàtẹ̀yìntọ̀ káwá wẹ́n tí ó lómi lẹ́sẹ̀ jura wọn lọ what the man can do woman can not do àwọn obìnrin ti yarí wọ́n ní tí àwọn obìnrin lè ṣe báyìí wọ́n láwọn ọkùnrin gan ò lè ṣe wọ́n ní àbí òun náà lè play mo ní sẹ́yìn sí ẹni kí ni ẹ̀yin obìnrin lè ṣe táwọn ọkùnrin ò lè ṣe sẹ́ẹ̀rí ìgbà tán fún mi ní ẹ̀sàmbù bíi 2 sí 3 mo yà káwọ́ gbéra pé òótọ́ ni o wọ́n ní sáwọ́ ọkùnrin wọ́n ní sáà lè ṣe nǹkan oṣù wọ́n ní ṣé èyí ò láwa ń sọ wọ́n lára ẹ̀ ní wọ́n ní sáwọ́ ọkùnrin òdà àwọn ògbẹ̀yìn débẹ̀ wọ́n bẹ̀rẹ̀ mí kọ́ sí o lọ́wọ́ ẹ̀yin ọkùnrin o wọ́n lè dáhùn o bóyá àjọ wa dáhùn àkójọpọ̀ òròyìn o gbogbo táwọn obìnrin lè ṣe táwọn ọkùnrin ò lè ṣe ó mọ̀ pọ̀ òdà à ń bọ̀ ń bẹ̀
lórí náà ni kò ní dọ́là ọkùnrin áfíríkà sì rèé àmọ́ bá a ṣe ń halẹ̀ máwọn obìnrin áfíríkà. In fact wọ́n ní n tó fà á tí ìgbéyàwó aláwọ̀ dúdú méjì ọkùnrin àtobìnrin tí ìṣe last nílùú òyìnbó nù, torí mentality àwọn ọkùnrin áfíríkà ni wípé má fọwọ́ lálẹ̀ fún mi, mo jù ọ lọ, ọlọ́run dá mi jù ọ lọ, èmi ló fi ṣadé orí, mo dá jù ọ lọ, weak vessel lẹ́yìn ẹgbọ́n sí bẹ́ẹ̀ ni. Sóbìnrin wíká ṣé wíká vessel lóbìnrin lóòótọ́ kódà àbọ̀ ń bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Natasha yóò wo oríṣiríṣi jáde o. bẹ́ẹ̀ ló ní tabako ń bẹ́ẹ̀ á dé ọ̀dọ̀ mínísítà fún interior. Gbogbo ọ̀rọ̀ visa o lè gba visa o lè mọ́ gba visa ọ̀rọ̀ ti níyanjú o. Àti ráwọn èèyàn tó lọ lé lánàá on the 28th ẹ bá pàdé nínú kínní. Ìyá wa kan sọ kínní yẹn wọ́n ní àwọn èèyàn àwọn kan lọ lé ní on the 20th ìjẹta kílẹ̀ nìyí ní 22 ìjẹta. Wọ́n láwọn sì béèrè lọ́wọ́ wọn sàn dín in lọ́wọ́ sàn dá yín lọ́wọ́ kọ́ kí ló ṣẹlẹ̀ gangan, ṣé wọ́n ní ẹ gbọ́dọ̀ gba visa sórí pásítọ̀tì USA yín. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ẹ gbọ́ nínú comment section. Àwa kọ́ la níròyìn, ìkànnù wa ló gbé wa débẹ̀ practically. Kí ló wá ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ náà ti mínísítà fún interior tí mò ń sọ, wọ́n bá wọn kàn án wí, wọ́n ní àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe àwọn ìyípadà kan. Mo wá ní mo ló tọ́ bẹ́ẹ̀ torí tó bá tiẹ̀ ń ka àwọn mínísítà tó ń ṣiṣẹ́ ribiribi, Olúbùnmi jẹ́ kan nù wọn, mínísítà for interior. Gbogbo àwọn ìgbésẹ̀ kan fẹ́ gbé báyìí kò sí visa on arrival mọ́. Gbogbo àlejò tó bá fẹ́ wá Nàìjíríà wọ́n láwọn ò fún wọn ní visa on arrival. Mo wá ní kí ni ìtumọ̀ visa on arrival náà tẹ́lẹ̀? Bó o lẹ́sìn fún èèyàn visa tẹ́ ẹ̀ ní mọ̀rú èèyàn tó jẹ́ ẹ mọ̀ tán fojú àwárí ìlú òyìnbó yìí ni. Ó wá ń jọ bí ẹni pé látìgbà tí ọ̀rọ̀ wọn deny visa fún ọ̀gá ológun tó ti ṣẹlẹ̀ àwọn náà ti wá lọ wọ́n fẹ́ ṣàtúnṣe. Mo ló dáa bẹ́ẹ̀ yóò fi ran àwa tá a wà nílùú èbó lọ́wọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ní Europe ń bí wọ́n máa ń da àwa Nàìjíríà láàmú, pàápàá jùlọ tó bá fẹ́ gba ìwé ìgbélùú gangan citizenship wọ́n kọ́kọ́ rán ọ lé padà sí Nàìjíríà. Níwọ ẹlòmíì ti dé Europe yìí kò tí ì fẹsẹ̀ kan Nàìjíríà padà nígbà tó kọ́kọ́ fẹ́ wọlé ó ṣe gbogbo ohun tó ń pè ní criminal clearance o. Bá ti wá fẹ́ fún ọ níwèé ìgbélùú wọ́n ní kó o tó padà sílùú rẹ̀ kó o rèé mú criminal clearance wá. Ó sì wá ń lu wọn fún bíi 15 years fún bíi kínní ó dá ẹ̀ṣẹ̀ kankan nílùú wọn ò yẹn ò tí ì tó kán mọ̀ ìlú wọn ló gbé o. Gbogbo àwọn nǹkan báyìí ìjọba Nàìjíríà ló fà á, ṣùgbọ́n náà ti wá rí báyìí pé àwọn ti diaspora wúlò, ó yẹ kàn náà mójútó wọn látara pọ́lísì táwọn bá ṣe láti lé. Torí ẹ̀ náà ṣe fẹ́ mọ̀ yín gbogbo díjítà kíní tí Olúbùnmi ṣe ní ìsìn gbogbo rẹ́kọ́ọ̀dù yóò máa gba Interpol kọjá táwọn orílẹ̀-èdè àgbáyé tí gbogbo wa fọ́nká sí láàrín ìpera wa ní diaspora tí gbogbo rẹ́kọ́ọ̀dù wa bá débẹ̀ wọ́n mọ ẹni tó jọ̀daràn tí ìsọ̀daràn kò ní ìdí pé wọ́n ń da àwọn ọmọ Nàìjíríà ríboríbo káàkiri lọ mẹ́lẹ̀ ìwá kọ́ńtírì rẹ̀ rè mẹ́lẹ̀ ìwá kó tó dọmọ onílùú. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ sáwọn African countries mi, wọ́n sì ṣe bẹ́ẹ̀ fún ọ láwọn nǹkan tó máa ń béèrè. Irú Gambia ní ìsìn, Gambia ò ní ìdí tó bá ti ṣe lẹ́yìn ọdún 5 tó ti wà ń bí tó ti ní tó ti wà eligible láti gbéwé rẹ̀ wọlé láti dọ́mọ onílùú. Wọ́n ní rán wọn lọ́wọ́ lé pé kán rèé mọ́ ṣe criminal clearance wa. Ó sì wá jẹ́ Nàìjíríà kí ló dé? Wọ́n sì mọ rẹ́kọ̀dù wa bí o, wọ́n mọ̀ pé àtọwọ́bọ̀ kankan. Ó sì wá jẹ́ Nàìjíríà. Àwọn ìgbésẹ̀ yẹn yóò dáa gan-an ni wọ́n bá ti ní integrated security record táwọn ti bí náà lè mọ fojú sí pé ẹni yìí báyìí ó dà kò ní ìdí. Àgbẹ̀ ilé bẹ́ẹ̀ àmú fọ́nrán mínísítà wá fún yín. Tá a bá kò ń bẹ́ẹ̀ á wà lọ tààràtààrà sí ọ̀dọ̀ ìyàwó Mohbad tẹ́ ẹ bá rí gbogbo ohun tó sọ ní ìsìn. Ó ń jọ bẹ́ẹ̀ ni pé ó ti wá ráàyè interview tí ò fẹ́ ṣe tẹ́lẹ̀, ó ti grieve ọkọ ẹ̀ tán, ọkàn ẹ̀ ti balẹ̀, ó ti wá ráàyè ọ̀rọ̀, ó ti rójú ráàyè sọ̀rọ̀ báyìí. Gbogbo àwọn tí ń bu tẹ́lẹ̀ wọ́n mọ̀ tí ń padà sọ fún pé àwọn ò mọ̀ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí, ṣùgbọ́n àwọn kan náà sì yarí o. Wọ́n ní rárá kó mọ́ fi búrẹ́dì kọ́ àwọn lómi ọbẹ̀, kó mọ́ fi ọ̀rọ̀ dídùn, kó mọ́ wàá fi distract àwọn àbí confuse àwọn. Wọ́n ní kó rèé ṣe DNA, mo fẹ́ ní NDA,
wọ́n ní kó rè ṣe DNA, mo ní kí ló lẹ́nu DNA, ṣùgbọ́n bó ṣe ń sọ̀rọ̀ ó ń dá lójú ní gbangba wípé Mohbad ló ń bímọ fún. Ó ní lóòótọ́ nígbà tán kọ́kọ́ bẹ̀rẹ̀ òun láwọn ẹlòmíì hàn gbélulẹ̀ tán jọ ń wọlé wọ̀de ọmọ kékeré làwọn ní, ṣùgbọ́n nígbà tóun ti rí pé relationship ìfẹ́ mọ́ tí ń wo òun sì farabalẹ̀ fún Mohbad. Ó sọ̀rọ̀ tó pọ̀ ẹnu ara rẹ̀ ní ó fi sọ kẹmọ́rò káwà ń gbèsè èèyàn kankan lẹ́yìn, ṣùgbọ́n àwọn Nàìjíríà kan sì dúró lórí kó lè ṣe DNA fọmọ yẹn kó tiẹ̀ kọ́kọ́ mú ẹjọ́ kúrò lórí ọmọ ọlọ́mọ pé kí ló ń ba òun náà lẹ́rù. Bàbá tiẹ̀ gbọ́ pé bàbá ọkọ rẹ̀ ní lọ́wọ́ ó dé ẹ̀rú, ìwọ náà ń kọ́ gbogbo ilẹ̀jọ́ ní lọ́dọ̀ gbogbo wọn náà ní lọ́wọ́ àmú tó láàrin àwọn obìnrin ló wà. Ẹ mọ program kan tó mọ́ sí TVC yẹn láàrin àwọn obìnrin yẹn, ìbò náà sọ ṣùgbọ́n ẹ mọ̀ wọ̀rí àwọn ọmọ sí atótónu rẹ̀ Yorùbá láwàgbà láàyè bíi ó dára bá wá kú bẹ́ẹ̀ láti wá dé ọ̀dọ̀ babangida ọ̀rọ̀ rẹ̀ ń jà rìnrìn àwagun òsì ní yé sọ ó ń dá ọ̀wọ̀ hù lẹ̀ ní lágbà tó ti mẹ́nuba ọ̀rọ̀ Abíọ́lá. Kì í wá sọ̀rọ̀ Abíọ́lá nìkan ló mẹ́nuba, wọ́n bí lọ́rọ̀ Délégiwá náà ó lóun ò mọ̀ ń pa rẹ̀. Eléyìí kan tó tún wá sọ táwọn mi ò tiẹ̀ gbọ́ rí ní ọ̀rẹ́ rẹ̀ kan tán jọ bẹ̀rẹ̀ láti gba ìwé ọ̀gágun vatsa. Ó ní nítorí ọjọ́ iwájú Nàìjíríà làwọn ṣe pa ọ̀gágun vasta mú ní kí lọ́jọ́ iwájú Nàìjíríà tẹ̀jẹ̀ lẹ́tọ́ yìí. Ọjọ́ iwájú náà dà after 32 years ṣé wọ́n gan lè tọ́ka pé Nàìjíríà ní ọjọ́ iwájú rere láti 32 years ago. Ẹ wo ràbàràbà abẹ báyìí, ẹ wo ràbàràbà abẹ tá a ní ọ̀gágun vatsa tán pa tán fi gbogbo ẹ̀ tán sàn lọ mọ́ ọjọ́ iwájú Nàìjíríà excuse tán wánu annul election torí ọjọ́ iwájú Nàìjíríà adúrú owó tán ná àti ìfẹsọ tẹ̀mí èèyàn ò tiẹ̀ ló ń kà nígbà tí protest 1993 bẹ̀rẹ̀ táwọn ìyá ń gbé pósí ńgbà náà. Wọ́n bá ní president tán gbé pósí ẹ̀jù babangida ni tán gbé pósí kiri tán rìn o tán gégùn fún ọjọ́ iwájú ta ṣèwọ ìwọ ló bí Nàìjíríà ni ṣèwọ ni bàbá ńlá bàbá Nàìjíríà kò yé mi fún àmọ́ ìwà fún yín nípa ọ̀gágun vatsa kò sí gbọ́dọ̀ kò lè jóun nìkan náà dìgbòlù gbogbo ẹ̀ náà wọ́n wá ń lọ mọ́ ọjọ́ wa. Ẹ wo ṣé kò sí ẹ̀ṣẹ̀ fún ẹni tó bá ṣadúrú yẹn ni? Kò sí ẹ̀ṣẹ̀ fún ẹni tó ṣerú adúrú ìdìbò táwọn èèyàn tán fara sí wọn náwó náírà sí Nàìjíríà kówó lẹ́jọba. Ìwọ sì fagilé lórí kí ni ọjọ́ iwájú Nàìjíríà tẹ ṣe torí ẹ̀ fagilé bò ẹ tún fagilé ẹ̀mí àwọn èèyàn. Kẹ bá a mọ̀ wípé ìtàjẹ̀sílẹ̀ gan wà lára tí ń dààmú Nàìjíríà. Wọ́n bí ti Délégiwá nísà ń tẹ́wọ́ náà ni ṣùgbọ́n ti vatsa tó ní òun mọ̀ sí àjọ fojúsùnùkùn gbogbo ohun tó bá sọ̀rọ̀ àǹdí láàjọ sọ. Bàbá kò ń bẹ́ẹ̀ á wà dé ilé bàbá olóògbé ọmọbìnrin tí wọ́n pa ní ọ̀rọ̀ ìmọ̀ ń fẹ́ lójú sí tán pa nílọrin. Àwọn èèyàn mọ̀ fẹ́ gbà wọ́n tiẹ̀ wá ń tẹnu àbùkù bá ẹgbẹ́ kan tán ń pè ní Ògo Ìlọrin. Mo ní kí ló dé sára wọn lọ́mọ yìí ni sọmọ ẹgbẹ́ Ògo Ìlọrin ni kò yé mi o, èmi nídìí ìrànlọ́wọ́ yín o. ń jọ bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ mi débẹ̀ nú eléyìí o. Ṣùgbọ́n bàbá olóògbé Yétúndé ti wá ń sọ̀rọ̀ o. Ó ní tí ìjọba bá já wọn kulẹ̀ ó láwọn ọmọ ọ̀nà táwọn gbà táwọn ó fi rí ìdájọ́ fún ọmọ àwọn. Bàbá Yétúndé ló sọ bẹ́ẹ̀. Mo ní sọ fẹ́ ró òkú rẹ̀ ni àbí kí náà fẹ́ ṣe gangan. Àwọn náà ti wá ń kíyèsí pé wọn fẹ́ kí ẹni tó pààyàn yẹn sọ̀rọ̀ kó lè tú àṣírí. Kí ni láríjà pé èèyàn máa ń mú ọ̀daràn ṣébi torí ìdájọ́ ni? Networking lọ̀daràn ìtumọ̀ ẹni pé wọ́n máa ń ní agbódegbà èèyàn kan kọ́ ló ṣe bẹ́ẹ̀ náà láàmú fọ́nrán ìyá àgbà kan wá fún yín gbogbo alamọ̀ ìyá yìí. Ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ APC ọ̀rọ̀ òṣèlú lèmi máa ń rí fọ́nrán ìyá yìí. Wọ́n láìkì Tinubu gan, wọ́n wá gbóhùn sókè wọ́n ní kán yẹ̀ di ọmọ ìwò dáadáa kì í ṣèdí tí fi ń sú o wọ́n ní kán yẹ ọwọ́ rẹ̀ wò dáadáa pé kán sì gbà láàyè kó sọ̀rọ̀. Wọ́n ní ẹni tó kọ ní kéwú gan ó sì é ṣe kó mọ̀ sí bóyá òun ló kọ lẹ́kọ̀ọ́ burúkú yìí. Wọ́n á wò pé ẹ̀kọ́ kí náà ń kọ́ àwọn ọmọ ìgan lè kéwú
nígbà tí mufti jáde lọ́jọ́ ṣíṣe bá a sọ fún yín tá a pàkíyèsí yín sí ẹ̀ ń wò wá ràn tó ní káwọn ìyá àwọn òbí kán lè máa kọ́ àwọn ọmọ wọn bá ṣe ń gbébọn táwọn bá kọ́ wọn àwọn ó kọ́ wọn lé kéwú ṣé kùránì ló ní kẹ́ ẹ máa kọ́ ọmọ bá ṣe ń gbébọn bá ṣe ń jagun nílé kéwú. àtúbọ̀tán gbogbo kínní rèé àwọn ọmọ yìí náà inú wọn ń rí èèyàn fẹ̀yìntì nínú tán bá ṣiṣẹ́ ẹbí àbáná la sì mọ àwọn kan wá tán léwé láwàní tán náà ń gbàdúrà káàkiri bus stop fún àwọn lójú títì tán lè mọ gbowó ṣé ẹ̀kọ́ lè kéwú nìyẹn ṣé nǹkan kọ́ nìyẹn lè kéwú báyìí owó sáà ní gbogbo ẹ̀ pátápín ráì náà owó ni àmúrò ìwà fún yín nípa ẹbí ìyá ẹ̀ àti ìyá àgbà tó sọ̀rọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sì ń sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ yìí àmúwá bó o ní a sì fẹ́ rí justice fún Yétúndé bó o ní àṣírí ó sì tú délẹ̀ tí ó yẹ pé gbogbo ẹni tó bá sì mẹ́nu bà táwọn náà ó fi jìyà táwọn fi jẹ́wé ya tí ò ní jẹ́ Abdulrahman nìkan torí kò gbọ́dọ̀ jó nìkan ní ṣiṣẹ́ láàbì networking náà wọ́n fi ṣe crime. so ìdí èyí tíjọba Nàìjíríà tàbágbà àwọn agbófinró bá mú yàn kan tán mọ́ ṣèwádìí délẹ̀ bẹ́ẹ̀ náà ni eléyìí táwọn fi káàdé gbogbo rẹ̀ ńlẹ̀ ó ní ti ọ̀rọ̀ Ọ̀ṣun state local government election tán ní ò gbọ́dọ̀ wá sí ìmúṣẹ tán ní wọn gbọ́dọ̀ ṣe ṣùgbọ́n lánàá náà la gbọ́ wípé wọ́n ti gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ pápápá ilé ẹjọ́ sì ti dájọ́ ó ti ní kí gómìnà Adébíyẹwé wọ́n ti ní kó ṣe ṣùgbọ́n bá a ṣe tún wá ń gbọ́ wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ní wọ́n gbé ìgbésẹ̀ wọ́n lọ ti àwọn secretariat OCEC ìyẹn àwọn Ọ̀ṣun state INEC náà ń pè ní OCEC pé wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ tí kóòtù sì ti sáré gbé kínní jáde àwọn politician ìgbọ́n wọn lè ká wọn mọ́kànlá bẹ́ẹ̀ náà ni Davido náà fẹnu sí onítẹ̀yìn ọlọ́pàá ò bá ṣiṣẹ́ yín déédéé ó láwọn á lo àwọn àmọ̀tẹ́kùn wọn ni ẹ fẹ́ mọ́ drag àmọ̀tẹ́kùn sínú politics àbí lágbà tán ti drag civil defence lágbà tán ti drag civil defence sínú politics báyìí àwọn náà wọ́n ti ń ṣe bí politician àmọ̀tẹ́kùn báyìí àwọn yẹn náà ọ̀tọ̀ ní tán ẹ ṣọ́ra yín o ẹ má jẹ́ kán drag yín sínú politics o ó dà àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá aṣáàgbọ̀ pé Isiaka Adeleke ti dìbò secretariat tán ọlọ́pàá wá rè síìlì bó ìbò náà ti wá rí gbogbo nǹkan tán fi dìbò tó rà gbọ́ pé wọ́n ti dìbò káàkiri lọ́sùn tó bá sì ti dìbò bẹ̀ tó bá ti kà ẹ̀ ń bá wọlé náà declare ó dá àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín lónìí náà ni kò ní dọ́là àní rí jù báyìí lọ nínú gbogbo abala ti àkórí ìròyìn ní pápápá láì dènà pẹnu ẹ̀jẹ̀ wa mọ̀ lọ sí inú abala tí ó mọ̀ kàn abala sáná wọlé. ẹni bẹ́ẹ̀ yìí láì dènà pẹnu ẹ̀jẹ̀ àmọ́ wọnú abala sáná wọlé lọ ìyá mi kan bí wọ́n lọ́jọ́ wo ní gbogbo fọ́tò táwọn ń yà nínú abala sáná wọlé ọjọ́ wo ní ó rẹ́dí mo ní sọ́kàn náà ni mo rẹ́dí ẹ̀yẹ́ mọ́ wo bí tòní ó ṣe rẹ́dí náà báyìí ó yá ẹ dẹ̀ǹgẹ̀ pose ẹ ṣe mú sí ẹ ṣe cheese pákà ó ṣe rẹ́dí náà nù ẹ wòra inú mìíràn bí fọ́tò yìí ṣe rí inú yóò dáa fún yín ẹ mọ́ tọ́tẹ̀ ẹ mọ́ lò powder o ẹ ní natural beauty ẹ ń dúdú ó dúdú bí egbin bẹ́ẹ̀ náà ni ẹ tó pupa ó pupa délẹ̀ bí àtùpà alẹ́ yóò dáa fún gbogbo wa ẹ̀yin ìyá mi yóò dáa fún ẹ mọ́ bá pín in bọ́ bá dilẹ̀ kó kálé kó kákó nínú abala ti sánáwọlé tòní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lórí ọ̀rọ̀ babangida ẹ̀ náà ni o ṣùgbọ́n ìkan lára àwọn tí a lè pè lọ́pẹ̀sọ̀ náà Abacha abẹ́ ìṣèjọba rẹ̀ gangan ó ti ẹ̀ jẹ́ wípé babangida náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo wàhálà lórí June 12 abẹ́ ìṣèjọba Abacha gangan ni MKO kú sí ṣùgbọ́n àwọn ọmọ rẹ̀ ti wá láwọn onígbà kan bá bàbá àwọn ló kọjá mo ní sọ́sì lọ́mọ náà ni àwọn ọmọ rẹ̀ náà sì wà wọ́n àti wọ́n náà wà ìkànnù wọn ti wá jáde ó ti ní wọn lè bá bàbá àwọn lórúkọ jẹ́ ó ní bí bàbá àwọn ò bá ṣe dáadáa lójú gbogbo aráyé ó ní lójú tàwọn ó ló ṣe dáadáa ó ní bàbá àwọn Abacha ìkànnù ọmọ rẹ̀ ní sọ̀rọ̀ yìí ó Sadiq Abacha ní jẹ́ ó ní ṣé èèyàn kan sì lè jẹ́ orúkọ Abacha kó sì tún wá mọ́ jáde kójúmọ́ tì olójú òtí òun ó ní bàbá òun ṣe dáadáa ó lóun sì mọ̀ pé èèyàn gidi ni bàbá òun ó ṣiṣẹ́ ribiribi ó nítorí pé kò sí láyé mọ́ ni wọ́n ṣe fẹ́ mọ́ bà lójú jẹ́ bà ló kọjẹ́ ó ní ṣùgbọ́n àwọn tó fi ilẹ̀ torí wọ́n ní iná kú ó fi eérú bojú ọ̀gẹ̀dẹ̀ kú ó fọmọ ẹ̀rọ kó ó ní ara àwọn ọmọ tó fi ilẹ̀ rè wọ́n láwọn ó sì ṣàgbẹnusọ fún bàbá àwọn tó ti lọ ó wá pòwe kan láwùsá ó ní dúkú wáńdá yáàyè jífà kàṣúwá
wọ́n ní túmọ̀ rẹ̀ náà ni wípé ẹni tó bá jùkò sọ́jà wọ́n ní mọ́ bára lé ẹni àwọn haúsá ẹgbẹ́ rẹ̀ ní bá wíkì ìsàwà lórí ọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ìkejì bàbá rẹ̀ babangida tó ní ẹ mọ̀ pé tẹ́ ẹ bá lọ kàwé òun tàbí tẹ́ ẹ bá ti rí àwọn tó kà tán bá sọ fún yín gbogbo bó ṣe sọ wípé àwọn kan ni òun kàn jó lórí ìjọba ńgbà náà ṣùgbọ́n àwọn kan ni wọn bá pàun ká lóhun ò àná election Abacha wà nú àwọn tí ń bá wí toró bẹ̀rù Abacha ó bẹ̀rù ẹ̀ wà nú ara àwọn tí ń bá wí tó ń dún kùkù lajà àmọ́ ṣùgbọ́n náà bọ́n fẹ́nu kò ó ti sọ ṣùgbọ́n àmú kúlẹ̀kúlẹ̀ wà fún nínú àkójọpọ̀ ìròyìn kí ni ó yẹ ìgbésẹ̀ wo ló yẹ kán gbé sí irú ẹni tó bá gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn ó wéṣì owó Nàìjíríà ó wéṣì ìlàgún ọmọ Nàìjíríà gbogbo bọ́n ṣe prepare fún election ó wéṣì ẹ̀ wọ́n tún wéṣì life nínú abala sánáwọlé tá a sì wà náà ni o àwa àdéléṣẹ́ ológun níbi tá a ti rí chief of army staff gangan kì í ṣe chief of defence staff o chief of army staff níbi tá náà rò tán dùbúlẹ̀ tán náà amúníyá ṣé wọ́n fún ọ̀gá ológun ní punishment wọ́n ní wọ́n mọ̀ fún punishment wọ́n ní kí náà wá ń ṣe yìí wọ́n náà ń ṣe push up ní òkè bàbá náà fẹ́ sóòpá àwọn náà sì wà ń bẹ̀ a sì gbọ́ wípé wọ́n ti neutralize ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí pàápàá jùlọ àwọn tí ẹgbẹ́ Lukarawa àti Bẹ̀túrì Jíbélò tán wá wọ́n ní wọ́n wá ń fún àwọn ọmọ ogun wọn múra pé ẹ pa wọ́n ẹ mọ́ sojú àánú fún wọn gbogbo bí jábá ti rí wọn ẹ pa wọ́n ní a wà mú fún rẹ̀ wà fún yín ní ìsìn ẹ̀ẹ́dì bí tó ti ń dọ̀bálẹ̀ tán náà ń ṣe push up ó sì wà lára babawo mo wá wò báyìí pé wo ẹ̀mí àwọn ọmọ ológun Nàìjíríà tí wọ́n fi ń ṣòfò dànù lórí Boko Haram lásán ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja débẹ̀. Nàìjíríà wá káàbọ̀ padà jáde lè gbìmọ̀ aṣòfin kékeré ìyẹn House of Rep ní ta ti gbọ́ wípé wọ́n ti wọ́gilé wọ́n sì reject ẹ̀ wọ́n kọ̀ ní jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ní kọ̀ wá wọ́n kọ gbogbo àwọn ìpínlẹ̀ mọ́kànlélọ́gbọ̀n tí wọ́n ní wọ́n fẹ́ dálẹ̀ tuntun àwọn ìpínlẹ̀ tuntun wọ́n ní wọ́n ti fagilé wọ́n ní gbogbo bọ́n ṣe gbégbèsẹ̀ wọ́n ní kò bá òfin mu kò wà constitutional wọ́n ní nídìí èyí wọ́n nídìí on the 5 of March wọ́n ní ọjọ́ tí ilé ẹjọ́ dá fún Portable nù wọ́n ní kò jáàmù ara wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n yàn pín wọn lọ́tọ̀ ní ti Portable mo ní kí tiẹ̀ ní ti Portable ṣe rẹ̀ kí ló ṣe jẹ mọ́ ọ̀rọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ibẹ̀ sì kọ́ ní rògbòdìyàn Natasha ti ṣẹlẹ̀ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ni yóò ti ṣẹlẹ̀ lọ́rọ̀ kan wọ́n sọ wọ́n ní kán rè reapply báwọn ó fún wọn di March 5 gbogbo àwọn tí wọ́n clamor fún ìpínlẹ̀ tuntun wọ́n ní kán rè ka constitution kan ṣe àmúyẹ rẹ̀ dáadáa 2/3 gbogbo àwọn aṣòfin aṣojúṣòfin wọ́n ní wọ́n láti ní ìdìbò wọn mo ní referendum náà ń dọ́gbọ́n ṣeun wọ́n ní bẹ́ẹ̀ ni mo ní ó dá
àwa náà jẹ́ ọmọ Nàìjíríà lábọ̀ kẹ́ lè mọ̀ wípé kì í ṣe pé wọ́n fagilé pátápátá o, wọ́n tún fún wọn ní oore ọ̀fẹ́ ọjọ́ mi. àwa kó mẹ́ àtàrà ṣàṣà á dé ilé iṣẹ́ EFCC níbi tá a ti gbọ́ pé ọ̀gá EFCC pásítọ̀ Olúkọ̀yèdè wọ́n mọ̀ sí bẹ́bẹ̀, wọ́n ní wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́, wọ́n tún gbàwó bọ̀ wọ́n ní àwọn jẹ̀bi tán ló gbàwó, wọ́n ní odidi $132,000 àti 78.5 million naira míì ni wọ́n ti kọsẹ́ ẹ̀kí ẹ̀ náà ti dá padà fún àwọn orílẹ̀-èdè òkèèrè níbi táwọn ọmọ Nàìjíríà kan tán ti rèé ṣe jìbìtì. mo ní eléyìí mọ̀ ìròyìn dáadáa mọ̀ nù sílẹ̀ yóò jẹ́ kí àwọn orílẹ̀-èdè yìí kán lè mọ rí Nàìjíríà pẹ̀lú ojú tuntun tán ní fojú ànáwó kù wọ́n kẹbọra tó bọ́ wọn lásọ torí gbogbo ìgbésẹ̀ tí ru EFCC gbé pàápàá jùlọ NDLEA náà. Tẹ́ bá ti rí báwọn NDLEA ṣe wọ́n mú àwọn ológun olóró ní ìsìn, mò ń wò pé wọ́n ti ń lo bóyá ń lo talisman ni àbí wọ́n ti ń lo gọ́gùn tí wọ́n rí tí wọ́n scan ògiri. ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ mú fọ́nrán tí EFCC wà fún yín, wọ́n gbìyànjú, wọ́n ṣe ribiribi, bóyá lè yóò help àwọn ọmọ Nàìjíríà tó wà ní diaspora kán lè mọ fojú gidi wò wá káàkiri àgbáyé. Yóò yá ẹ bá ń tẹ̀sí ilé agbára bá a bá dé àádọ́dọ̀ àwọn NDLEA náà. This money to demonstrate that according to the mandate of EFCC, the federal government of Nigeria through Economic and Financial Crimes Commission is ready to do everything possible to prevent financial crimes from being perpetrated in our system. And where it has become a bit practically impossible to do that, where one has taken place, to investigate, where asset is involved, to trace, to recover, and where necessary we need to prosecute, to also prosecute. We don't just recover, we also recover to restitute the victims. And what we are doing here this morning, we are here to restitute those who are being victimized, as it were, through the perpetration of economic and financial crimes. And it's important for us to know that within the purview of our laws, if you are a recipient of process of crime and you sit over it, you are an accessory to the fact. And it is important to also know that once process of crime is recovered, the most responsible thing to do is to restitute the victim. Ó náà lẹ ti rí yẹn o, ó dáa ní pápápá ẹjẹ́ àdọ́dọ̀ ká crossover sọ́dọ̀ àwọn NDLEA náà níbi tá a ti gbọ́ wípé wọ́n mọ̀ sí bẹ́bẹ́ ní NDLEA náà o, wọ́n ní wọ́n kọ́ báràkì tuntun mo ní láì ṣe sójà láì sí ìsí ọlọ́pàá, àwọn ọlọ́pàá alámọ̀ tó máa wà báràkì àti sójà, ṣé NDLEA náà ló ti ń kọ́ báràkì ni wọ́n ní wọ́n kọ́ báràkì ibo náà kọ́ sí wọ́n ní Nasarawa mo ní wọ́n mọ̀ sí gbùdùgbùdù méje yàrá mẹ́fà, wọ́n ní wọ́n gbìyànjú. Bẹ́ẹ̀ náà làwọn afi fọ́nrán ibìkan hàn yín tẹ́ ẹ bá rí bọ́n ṣe kó àwọn tramadol àwọn oògùn olóró sí inú bọ́ńpà mọ́tò, ń jọ pé bóyá Sienna ní mọ́tò yẹn, èyí ó ṣe tú ni bóun náà ṣe mọ̀ kó wà ń bẹ́ẹ̀. Mo gbé fún àwọn NDLEA lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n mú àwọn olóògùn tó ń gbóògùn olóró ìgan ni o, ó yẹ bá tẹ̀sí ní agbára méjèèjì ni o àti báràkì wọn, ó tẹ̀ jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta ìlànà jọ pé wọ́n ní wọ́n ń kó báràkì àwọn ọlọ́pàá mọ́ ní controversy pọ̀ lórí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ a lọ síbi tí ò ti sí controversy, ẹ bá tẹ̀sí ní agbára ká dé báràkì wọn ká sì wò wọ́n ṣe mú Ogbeni tó di oògùn sínú bọ́mbà. This state of the art balance is a testament to our resolve to win the fight against drug abuse and trafficking in Nigeria. It symbolizes our commitment to the welfare of our personnel and serves as a bold statement of our determination to build a safer nation. The fight of this barracks is a long-awaited yet timely endeavor. It aligns perfectly with the vision of the renewed hope agenda of our President Bola Ahmed Tinubu, DCFR, who seeks to rebuild every facet of the Nigerian state. Ní báyìí ẹjẹ́ wa sáré mójú wa dé ibi tí àṣírí ti tú o, gbogbo bẹ́ẹ̀ ẹ rí pé sí ẹ̀ náà ni wọ́n sì ń túbọ̀ ń báyìí báyìí, èmi ti ẹ̀rọ pé bóyá jò àbí ẹranko kan ni wọ́n kófìrí ń bẹ̀, àṣé oògùn olóró náà kó bẹ̀, wọ́n ṣe wá mọ̀ pé oògùn olóró wà ń bẹ̀ àtàwọn tó gbé irú iṣẹ́ yìí ṣe pé sí ọ̀nà tí àwọn èèyàn ń gbà sọ́gbọ́n tán ń dàrí láti distribute oògùn olóró. In fact gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ wọn ní Nàìjíríà báyìí oògùn olóró ó ń dá wàhálà lẹ̀ gan nítorí pé àwọn ọmọ tí oògùn olóró ti báyé wọn jẹ́. Èmi náà sì rántí ńgbà kan tí mo bá agbẹnusọ wọn ṣiṣẹ́ rí ta-Femi ní NDLEA lẹ́kọ̀ọ́,
kò sí òótọ́ gbogbo hòtẹ́ẹ̀lì la mọ̀ kiri ńgbà náà torí gbogbo oògùn olóró tán bá gbà náà wọ́n máa hòtẹ́ẹ̀lì náà ti máa ń ṣe ìpàdé wọ́n ti máa display ẹ̀ àwa la mọ̀ bá wọn kọ́ọ̀tì fídíò ńgbà náà iṣẹ́ tèmi ṣe nu èmi ìbáyàn mọ́hún báwọn mọ́ oògùn olóró àtẹlẹ́ ìtàn bá gbà lẹ́yìn àpápá ńgbà náà mo rántí ẹ wo bí tán di oògùn olóró sí mo rántí ìkan náà ẹ̀rọ ọlọ́ta àtàwọn ẹ̀rọ ńláńlá báyìí wọ́n sì gé wọ́n sì dì sínú ẹ̀ wọ́n sì wọ́ ẹ̀ díẹ̀ padà tí ẹ̀ lè fura ṣùgbọ́n mo ṣe wá mọ̀ òye mi o báwọn kìíní ìṣe ìgbà yẹn náà kọ́kọ́ introduce ajá náà fi máa gbóòórùn gbogbo nǹkan gbà náà ṣùgbọ́n mi ò rajá ń bì í bò wọ́n ga o. ara nǹkan kan tẹ́mi tí wọ́n ṣàkíyèsí ni pé àwọn ará bíi wọ́n mọṣẹ́ wọn ń ṣe wọ́n wà professional ẹ wò bí wọ́n ṣe lo gloves ìṣọwọ́ kò dàbí àwọn ará kan tó yẹ pé táwọn bá ti wà níbi tí exhibit wà báyìí ẹ lè rí gloves lọ́wọ́ wọn àbí ọjọ́ kan kọ́ la so àwọn táǹpẹ̀rì tí wọ́n lè gba ìbọn tí àwọn tán rí gbà lọ́wọ́ àwọn tó fẹ́ kó bọn wọlé àtàwọn ọ̀daràn tán rí ìbọn gbà lọ́wọ́ wọn wọ́n sun ìbọn yẹn náà ni o nígbà yẹn tí nóró rìbádù wọ́n ní àwọn ìbọn táwọn ọlọ́pàá gbà táwọn àmì náà gbà lọ́wọ́ àwọn ọ̀daràn rẹ̀ tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe ń fi ọwọ́ mú lásán ọwọ́ lásán wọ́n á ń wò pé imagine kán tiẹ̀ wá fẹ́ ṣe iṣẹ́ ìwádìí lórí ẹ̀ tẹ́ ẹ bá ti fingerprint yín bá ti wà ń bẹ́ ẹ̀ lo gloves òun náà ṣe ní lẹ́yìn gangan ni ẹ̀ ń ṣàgbọ́dẹ̀ gbàṣẹ burúkú ṣùgbọ́n àwọn NDLEA yìí couple with pé wọ́n tún ní barracks tuntun wọ́n ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì ni bá a bá wá rí ní tó dá ẹ jẹ́ káwa náà mọ̀ sọ́nù ròyìn àwọn òkú mọ̀ ṣe politics ṣùgbọ́n wá bá rí eléyìí tán ṣe tó da ẹ jẹ́ ká mẹ́nu ẹ wá wọ̀ mọ́ bí táwọn oògùn mọ́ end up sí ọ̀sámù kan wọ́n mọ́ náwọn ń sun wọn náà ni wọ́n mọ́ destroy ni torí kó mọ́ bá a padà bọ̀ sí ọwọ́ àwọn ẹlòmíín níbi tí wọ́n bá ti ní bóyá àwọn ń store ẹ̀ pamọ́ àbọ̀ wọn ì jẹ́ kẹ́síbìtì pẹ́ o èmi mọ̀ sí dáadáa mo mọ̀ ṣiṣẹ́ ìwọ̀nba tó jù lórí o wọ́n máa ń sun ni kò ráwọ̀ aláàgbé kámẹ́rà lọ́bẹ̀ àwọn aláàgbé iṣẹ́ yẹn fídíò yẹn nígbà bá ṣe tán kán tó push ẹ̀ síta. ó dá ọ náà lẹ́tí ní yẹn káàbọ̀ padà nísàn kan náà ilé táwọn fi káàdì rẹ̀ ńlẹ̀ lábala ti Sanuwọlé ó náà ní ti ọba láàfin Ọ̀yọ́ yóò dáa fún yín bàbá wa mo ní láì tiẹ̀ tí ìbẹ̀rẹ̀ iṣẹ́ lórí oyè rárá wọ́n ti lórí oyè wọ́n ti mélèé jẹ́ o ṣùgbọ́n láì tiẹ̀ tí ìbẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀fíṣíálì wọ́n sì ti ń kó àwọn nǹkan ránṣẹ́ láti ìlú òyìnbó láwọn nǹkan ìgbàlódé fún ìlera bẹ́ẹ̀ ni mo rí àwọn wheelchairs mo ní wọ́n fẹ́ fún àwọn abarapánu o àti bẹ́ẹ̀dì ni o àti nǹkan hospital mo ní àbí bàbá fẹ́ dá hospital lẹ̀ ni wọ́n ní bàbá ń ṣe charity ni mo ní láì tí ìdórí oyè ọ̀fíṣíálì owó ara wọn náà fi ń ṣe léyìí o n ta ní káwọn ọba máa ṣe rèé o kán máa impact positively sí ìlú wọn kì í ṣe kán máa gbáyàn létí kiri kán máa gbalẹ̀ onílẹ̀ o kì í ṣe kán máa wọlé onílé o kán máa lo ọwọ́ agbára àbí kán rè máa jẹun pati anyhow kán rè máa bọwọ́ ìyún kọ́ la gbà wọ́n fún o ìdí àṣẹ la fi wọ́n sí o tẹ́nu wọn ò sì gbọ́dọ̀ kú ò nídìí àṣẹ ó yá báyẹn bá ń ṣẹ́sìn ilé agbára ẹjẹ́ agbóríyìn fún Aláàfin Ọ̀yọ́ tuntun ọba Òwádé Akeem ó yá. àwa kan sára sí ọba Òwádé Akeem fún iṣẹ́ ribiribi tán ti bẹ̀rẹ̀ sí ní ṣe yìí o bẹ́ẹ̀ bá fẹ́ rí aṣíwájú gidi tẹ́ ẹ fẹ́ rí lídà gidi kò dìgbà tó bá dé orí oyè tàbí tó bá dé ipò ńlá kó tó bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ gidi inú iṣẹ́ tí bá ń ṣe lẹ́tì mọ́ rí àrísà pé èèyàn dáadáa ni ẹ wá dúró nǹkan tán kó wọlé tí ìṣòwò kékeré o wọ́n kó wọlé ni o fún gbogbo àwọn Ọ̀yọ́ health center wọn wà mọ̀ bóyá health center ẹyọ kan náà ní àbí méjì ṣùgbọ́n wọ́n sá ní tọ̀yọ́ ni ẹ kú oríire o ẹ̀yin ará Ọ̀yọ́ gbogbo ọmọ Yorùbá kú oríire o báyìí láàmú rí àní rí báyìí o nǹkan gidi lélẹ́yìí o ẹ̀jẹ̀ agbóríyìn fún ọba yìí ẹni tó ṣe báyìí níbẹ̀rẹ̀ yóò ṣe jù báyìí lọ bó bá dórí oyè ọba dáadáa mo lérò pé yòókù tí ń lé ọ̀rọ̀ ẹ̀sìn kiri tán jókòó sípò àṣẹ tán fi orí àpèrè tán fi ń tàkòtò mo lérò pé wọ́n á kẹ́kọ̀ọ́ lórí eléyìí kó tá lè ń lẹ̀ kó tó ra eléyìí o
kò sì tí ì bẹ̀rẹ̀ sí gbowó oṣù lọ́wọ́ ìjọba abẹ́ẹ̀ rí nǹkan kì í ṣe nǹkan kékeré o ó jọ mí lójú gan-an ni o pé ọba àlùmọ̀ ni kì í mọ̀ sí politician àwọn politician tẹ̀ ń dìbò fún gan-an tó ń fìyà jẹyìn tó jẹ́ pé ìdí owó yín náà jókòó sí wọ́n fowó yín ṣe nǹkan rere báyìí kọ́lọ́n sáà mọ̀ jẹ́ kí àwọn politician ranjú mọ́ torí ó ti gba ìṣe wọn sí báyìí o. ẹ̀yin ọba oníjìhádìsì ṣe ń ríran wò kànga la gbọ́ pé ẹ̀rín lọ́ọ̀sì káàkiri kànga lẹ́yìn ń kọ́ fáwọn aráàlú yín abẹ́ẹ̀rí eléyìí gan gbogbo ọjà arọ́tẹ́ ẹlẹ́ẹ̀dálẹ̀ eléyìí gan wọ́n bá kó owó ẹ̀ pọ̀ wọ́n lè fi dá ọjà arú ẹ̀ bíi 6 lẹ̀. bàbá ò ṣe jù bẹ́ẹ̀ lọ mo sì mọ̀ wípé ẹni tí mò ń wò yìí kò ní fẹ̀sìn da Ọ̀yọ́ láàmú a dúpẹ́ lọ́wọ́ bàbá o on behalf of gbogbo ọmọ Ọ̀yọ́ àti gbogbo ọmọ Yorùbá lápapọ̀ yóò dáa fún yín yóò sì yẹ yín kò ní yẹ ẹ lẹ̀. ó dá àwọn náà lẹ ti rí yẹn o ẹ rí pé bàbá gbìyànjú wọn dá mi tútù wájú wọn ní sátidé tí ó bá dára Jímọ̀ láti mọ̀ Aláàfin tí ó bá ọba tí ó bá ṣe dáadáa lórí àpèrè kó tó dórí àpèrè ni ó ti mọ̀ ṣe dáadáa yìí ṣe pé yóò dé bẹ́ẹ̀ tán ni ó ṣẹ̀wá mọ́ kọ́ ìwà ṣíṣe dáadáa. What takes you up keeps you there. n tó bá gbé ọ dókè òun náà ni ó fààyè gbà ọ lókè yẹn bó ṣiṣẹ́ ẹbí ni wọ́n ṣe tó fi mókè gùn iṣẹ́ ẹbí náà ló mọ̀ ṣe bọ́ bá débẹ̀ tó bá wá jẹ́ iṣẹ́ rere náà ló mú ọ gun àkàbà òkè tó fi dókè ó rí i pé iṣẹ́ rere náà o ní láti tẹra mọ́ kọ́ ọmọ ṣe bẹ́ẹ̀ bá sì ti wá dókè tán iṣẹ́ rere yẹn ní máa jẹ́ kí èèyàn pẹ́ lókè iṣẹ́ rere yẹn tó wá fi iṣẹ́ ibi gòkè iṣẹ́ ibi náà ní ó rè bọ́. ó dá àní rí jù wá lọ àyàbọ̀ bí kò wá gbé àwọn èèyàn wa débẹ̀ àkàbà rẹ̀ là àyà máa ń gùn tiẹ̀ bó tilẹ̀ jẹ́ pé bàbá wa orí ìsòrí ọlá wọn ń fẹjọ́ rẹ̀ sùn mí wọ́n ló ń tẹ àwọn lẹ́sẹ̀ mọ́lẹ̀ nínú mọ́tò mọ́tẹ̀ èèyàn lẹ́sẹ̀ mọ́tàgbà lẹ́sẹ̀ mọ́lẹ̀ o kó o sọ́ra rẹ o mọ́tò jùlẹ̀ mọ́lẹ̀ àyà o bó bá wà lápò rẹ gan kó o ra ṣinṣin tàbí kó o ra gúgúrú ẹlẹ́pà tí mo gúgúrú àtẹ̀pà kó o rà fáwọn tó ń yóò dáa fún gbogbo abóṣìṣòbí náà fáwọn àgbàlagbà ìwọ náà rà obìnrin bí kú obìnrin bí àrùn kó o jẹ́ kán gbọ́ wọlé ọ lórí kán ṣàdúrà àgbàlagbà fún ẹ bá ń ṣàánú fàáyà ó yà àyà bọ́mọdé bá mọ wọ́wẹ́ ìyá ọba gbà jẹun ìwọ náà fọwọ́ rẹ kó o tó wọlé o fi pure water fọwọ́ wọn mọ dúró ní ìwájú mo fẹ́ jẹ̀gbín bẹ̀rù. mo máa kí n káàbọ̀ sínú abala comment section tòní o ìyá wa Bọ́láńlé Ògúndọ́là láfi bẹ̀rẹ̀ tẹ̀síwájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby ojo ni ẹ́ coward ni ẹ́ o wọ́n wá bú sẹ́rìn wọ́n ní anyway akíkanjú tó mọ̀jà tí kò mọ̀ sá irú wọn ni wọ́n máa ń bá ogun lọ ìbàlẹ̀ jẹ́lì wọ́n wá bú sẹ́rìn gan-an mo mọ̀ tí ń pa wọ́n lẹ́rìn wọ́n ní sojú abẹ́ǹkó wọ́n tẹ̀ lọ́ọ̀fù rẹpẹtẹ bá mi kí àyà dáadáa o from mama dollar yọ̀ọ̀dà fún ìyá mi ọ̀rọ̀ yín yé mi. ẹ̀yin ní kọ́kọ́ lẹ́ẹ̀kọ́kọ́ pè mí lójo wọ́n fáwọn ti sọ mí di ibà ojo nítorí mo ní mi ò fẹ́ ogun Nàìjíríà tèmi lèmi sọ tèmi yé mi o asáwònú fíìmù tèmi yé mi o. àìsógun Nàìjíríà kò dín ìrìn àjò òmìnira kù kò dínkù àìmọye ìlú aláwọ̀ dúdú tógun ti ṣẹlẹ̀ ó ń ṣẹlẹ̀ ní Kóńgò bá ṣe ń sọ̀rọ̀ yìí kò sí nǹkan kan tó dà fún wọn kò sọbẹ̀ di paradíṣe àwọn olórí ni àwọn gangan náà mọ̀ bá nǹkan jẹ́ bá ṣe wá dojúkọ wọn ìyún gangan kì í bẹ́ẹ̀ ó tiẹ̀ bí ogun tiẹ̀ wá ṣẹlẹ̀ orí afẹ́fẹ́ kọ́ léèyàn ti máa pariwo rẹ̀ yóò kó bá rìn àjò òmìnira tán bá ń pe ogun sí èmi ń sọ ọgbọ́n ni ká mọ̀ fi ṣe bí ó ti ṣẹlẹ̀ ń dágbà fi ń jẹ́kọ̀ abẹ́wé lọ́wọ́ kí wá sí kéèyàn bọ́ sójú kámẹ́rà kò mọ́ ni àwọn ò jogun ni àwọn ò dàrú ni ayé ò dogun ni yóò dọ̀tẹ̀ ni. ó dáa ọ̀pọ̀lọpọ̀ àwọn tí sì ń pariwo ogun rèé wọ́n èyí pé kán ní kan wá dá owó sínú ẹ̀wà Ọ̀rànmíyàn ìmí ò lówó ń bẹ̀ ìmí ò dáwó síbẹ̀ rí ṣé àtẹ́lẹwọ́ èèyàn fi ń. bẹ́ẹ̀ ni Adélẹ́yìn Abímbọ́lá wọ́n ní tí bàbá rẹ̀ Tinubu ò bá yọ orílẹ̀-èdè Yorùbá kúrò nínú oko ẹrú yìí wọ́n ní wọ́n á gé ìka àbámọ̀ bọ́nu nígbẹ̀yìn ayé wọn. àwọn náà ti ń sọ fún ọ ní ìsìn torí wọ́n wà lára àwọn tó ń sọ fún babangida ní ìsìn pé so ti rí i pé òun gé ka àbámọ̀ jẹ ó ní opportunity ó sì ṣe ń gbà náà
kọ́rọ̀ wọn náà mọ́ wàá dàbí. lórí pàṣán ọ̀rọ̀ lọ́lọ́run fi wọ́n ṣe fún babangida, kì í ṣe pàṣán ọ̀rọ̀ nìkan, ó tún fi wọ́n jẹ ààrẹ níṣẹ́jú ọ̀pẹ́sọ̀ wọn, àbí bí Ọ̀ṣínbàjò ṣe sọnù. bẹ́ẹ̀ náà ni Sanni Àtìkù wọ́n ní ọ̀gbẹ́ni yìí kò ní làákàyè o, ta nínú wọn o, wọ́n ní kò sí pọ́ìntì kankan nínú ọ̀rọ̀ rẹ̀, tó bá jẹ́ bàbá rẹ̀ ni wọ́n bá wí pẹ̀lú ìgbájú ìgbàmú bẹ́ẹ̀ yẹn ní ìta gbangba, no matter what are in BTN there, pẹ̀lú ipò ọba ìlú kò ní làákàyè kankan kí ọmọ tó ń sọ̀rọ̀ pé ọba jàre ọba orílẹ̀ Ifọ̀. náà ni Oyèbọ́lá Ayẹni wọ́n ní ẹkú iṣẹ́ ọ̀gbẹ́ni Bobby Adésọlá Ìdòwú WedMC ló kọrin àkọwọlé ètò ní ẹgbà pátápátá porogodo. Nix Elegance mẹ́sẹ̀gì yín gùn o, mo bá yín dọ́gbọ́n sí ni o, mo gé sí méjì ó sì jù la 5 line náà lọ, ṣùgbọ́n ọgbọ́n tá a kọ̀ ń bẹ̀ pọ̀. wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ibà wádìí ẹ̀ kó dájú, ibà pèrèpèrè orin lórí ọ̀rọ̀ citizenship àti visa, ìròyìn irọ́ ni àwọn ènìyàn ń gbé o. ọmọ mi lọ sí Nàìjíríà ní ọ̀sẹ̀ kínní ní February, ó sì ti padà dé, ó ti jẹ́ ọmọ onílùú, ó ti lé ní 30 ọdún 30 years. wow. ohun tí immigration fẹ́ ni pé kí a kó ìwé ìrìnnà méjèèjì dání kí wọ́n rí ẹ̀rí wá pé lóòótọ́ ló jáde nílùú. nígbà tó dé Nàìjíríà ó fi ìwé Nàìjíríà wọlé, nígbà tí ó dé ìyẹn padà sí Amẹ́ríkà ó fi ìwé Amẹ́ríkà tí wọ́n ti fi àmì sí pé ó jáde padà wọlé. kò gba visa o, Amẹ́ríkà fi ààyè gba dual citizenship o, ó gbọ́dọ̀ gba visa tí kò bá sí ìwé ìrìnnà Nàìjíríà. ọ̀rọ̀ mi lè gùn jù ìlà 5 ṣùgbọ́n ìmúdánilójú rẹ̀ o. ó dá akọgbọ́n bẹ̀ yóò dá fún, torí ẹ̀lẹ́mí náà sì lò ẹ̀rí mo bá ń gé sí méjì torí káwọn èèyàn mọ̀ ní ebélé ju 5 lọ sọ ọmọ wọn rí ní ó dá torí ẹ̀ láti fọgbọ́n sí. yá wa Hope Alive with Evangelist Olúbùnmi wá dáhùn síbẹ̀ wọ́n pàtẹ́wọ́, wọ́n ní mo ti ṣàlàyé yìí tẹ́lẹ̀. bẹ́ẹ̀ ni Adéọlá Fáyẹ̀hùn sí interview lórí ọ̀rọ̀ náà pẹ̀lú immigration lawyers méjì ní last month ending. ẹ ṣe máa àwa náà dúpẹ́ lọ́wọ́ tí yín náà yá wa, ògbó yín lẹ́jọ́ ń gbé wa débẹ̀. àwọn tó sì pàkíyèsí wa sí náà kì í ṣe pé bóyá wọ́n gbé ìròyìn ẹlẹ́jẹ̀, wọ́n pàkíyèsí wa sí ni torí mo rántí pé my best friend from Florida bàbá mi dáadáa ni, òótọ́ wà lẹ́nu wọn. in fact wọ́n wà lára àwọn tí mo máa ń kọ́ òótọ́ lẹ́nu wọn, wọ́n sì máa ń sami gbẹ́rẹ́ papọ̀ pé kọ̀nfàmù ẹ̀ kò tó sẹ́ǹdì ẹ̀. àwọn míì lè mọ̀ gbé ń ta o, so mo gba àwọn tó pàkíyèsí mi sí lórí ìkànnì kò sóníròyìn ẹlẹ́jẹ̀ nínú wọn. bẹ́ẹ̀ náà ni àmì Oríọlá Oríyìí wọ́n ti mọ̀ wò pé Bobby ka mẹ́sẹ̀gì mi àbí kí ni atótónu rẹ̀ ń pọ̀ jù. ó dáa ó yàn wẹ́n ní Bobby mo fẹ́ fi ẹjọ́ àyà sùn ní o ṣẹ̀gbọ́ o. yé fẹjọ́ àyà sùn, wọ́n ní ṣe ló ń tẹ̀mí mọ́lẹ̀ lánàá nígbà tí a fẹ́ ya fọ́tò Ṣànàwọlé. mi ò dẹ̀ bá ọ̀gá rẹ̀ du àwọn omidan arúgbó Oríọlá Oríyìí sàn Dallas Texas. kò sárúgbó ń bí ń tiẹ̀ nígbà kẹ́ bá ń dùn yàn kankan. at integrity wọ́n ní ọ̀gbẹ́ni Bobby you're fantastically correct. orí mi wú. there is absolutely nothing to celebrate about Babangida. the whole book launch was a pathetic occasion to renew allegiance to their fellow culprit who ended up clapping, but clapping for words. sí gbogbo wọn náà ní irú kan wọ́n bẹ̀ kan. is this the same Dele Momodu who defended Diezani Agama and Lizzy Madueke? I'm certainly you remember Agama Elizabeth ni mo rántí in biology. We're too wise and intelligent for another manipulation and deceit. Ire àti àlàáfíà fún Yorùbá nation. Mo from UK ó tó jọ́ mẹ́ta o bàbá mi mo mí ìsinmi kọ́mẹ́ntì yín o. bẹ́ẹ̀ ni at Monisola Rahman wọ́n ní ọ̀gbẹ́ni Bobby àti àyà ẹ máa yọ́pì o yọ́pì. àwọn ọmọ òde sí òlé mo tún mọ yọ́pì o. wọ́n ní ìjókòó àwọn èṣù Nàìjíríà ní ibi ìfilọ́lẹ̀ ìwé Babangida èèyàn kan mọ̀ lè sú alálẹ̀ sí ni. ìjókòó àwọn ọmọ Sátánì àbí Sátánì lè fẹ́ sọ is evil against Yorùbá will follow him to wọ́n ní yóò tẹ̀lé dé sàárè oníranù David Mark wà lára àwọn Sátánì. bẹ́ẹ̀ náà ni at antimole wọ́n ní I hope this ìjiyàn gbé yìí kò ní result sí ikú fún àwọn ọ̀dọ́. wọ́n ní ó ṣe ní láàánú gan. wọ́n ní ṣùgbọ́n àwọn lérò pé àwọn ọmọ Yorùbá àwọn youth Yorùbá àwọn ọ̀dọ́ làǹgbàlàǹgbà tó kù wọ́n á fi lè ṣe àríkọ́gbọ́n wọ́n á sì wá darapọ̀ mọ́ ìrìn àjò òmìnira Yorùbá nation.
bẹ́ẹ̀ náà ni at Mabel Akinbobola wọ́n ní MKO Abiola, the man God sent to me during my trying period, no father, no mother, no husband to assist me. He is a God-fearing man. Kì í béèrè country ẹ tàbí ìlú tó ti wá kí ó tó ṣe ìrànlọ́wọ́ fún ẹ. Èmi ti fa gbogbo àwọn tó pa MKO Abiola sí kóòtù Ọlọ́run. Gbogbo wọn lájèrè iṣẹ́ wọn kí wọ́n tó dágbére fáyé. Wow, ara àwọn tí Ọlọ́run lo bàbá wa MKO Abiola fún wọn wà láàrin wa. Ó dùn wọ́n, ó dùn gbogbo ọmọ Yorùbá. At Ahmed Akinlabi wọ́n ní mo kí yín o Bobby èmi náà kí yín ṣá. Wọ́n ní Babangida ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ó yẹ kí gbogbo Yorùbá máa sunkún lọ́jọ́ yẹn ni Tọ́básanjọ́ ló kù ní August ọdún yìí. Pẹ̀lú ògo Ọlọ́run pé August ni ó jẹ́wọ́. Abẹ́ rí ìrántí bàbá ni. Ẹ má bú àwọn Yorùbá fún ti Babangida o, bó rójú mi ò rínú mi ní o. Wọ́n ń pe wèrè rẹ̀ lọ́kọ ìyàwó ní o fún second term. Ok, wọ́n tún bá òṣèlú débẹ̀, gbogbo nǹkan náà máa ń politicize ní Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni at Evelyn Alamu wọ́n ní ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby ẹni kí ọmọ yẹn kó gbé gbogbo ẹnu rẹ̀ sàn. Gbé gbogbo ẹnu rẹ̀ sàn. Wọ́n ní bí bàbá yẹn bá jẹ́ Sọ̀fíà ọ̀sẹ̀ yẹn ló wá jẹ́ kí ọba Ifọ̀ ní gut láti dá bàbá àgbàlagbà yẹn kúnlẹ̀ láti máa nà án. Díẹ̀ nínú àwọn ọmọ òde ìsìn ló hàn láǹkórí àwọn ọmọ ìgbàlódé. Bẹ́ẹ̀ náà ni at Magifield wọ́n ní Bobby time tí wọ́n ànọ́ọ̀lù election mo láì bẹ́ẹ̀ ṣe kọ́ ànọ́ọ̀lù yẹn yóò dáa fún yín tàbí tí wọ́n tún pa Abíọ́lá ló ti yẹ kí a béèrè Yorùbá Nation. Ọpẹ́ fún Chief Sunday Igboho àti Professor Banji Akintoye àgbàrere brave and intelligent. Sunday, God bless you and we're backing you all. Yóò dáa fún yín. At Ọmọládé Akíjọ wọ́n yàn Ọ̀gbẹ́ni Bobby Ìṣọ̀lá Àlìsìn ló kọrin yẹn Yorùbá Nation must stand. Great Oscote great yóò dáa fún yín hàn senior wa nù ní school wọ́n tẹ love rẹpẹtẹ ṣùgbọ́n kì í sàn náà kọ́ o. Ṣọlá Àlìsìn gospel music ní kọ́ orin Kristẹni ní kọ́ o. Ijó lórí gángan eléyìí kì í ṣe orin Kristẹni o. Bẹ́ẹ̀ náà ni Ọ̀sárùwẹ̀m Ọmọrùyè wọ́n ní great yóò dáa fún wọn thumb up fún mi. Bẹ́ẹ̀ náà ni at Anike Filenin wọ́n ní hi Mr. Bobby àkọ́kọ́ tí máa kọ́kọ́ kọ́mẹ́ǹtì nìyí o. Ó dùn mọ́ mi, ó dùn mọ́ gbogbo ilé. Akínyín káàbọ̀, mo ṣẹ̀ṣẹ̀ subscribe ní àwọn ọmọ Abiola will unite, therefore they will find it difficult to sue Babangida fún ìwà tó hù sí bàbá wọn. Ẹ kú iṣẹ́ takuntakun ìbárin gẹ́nìgẹ́nì wọ́n tẹ lọ́ọ̀fù wọ́n gbé flower lé wọ́n wá fi kiss sí ẹ̀gbẹ́ ẹnu mi bí àbí ẹgbẹ́nu rẹ ní àyà gbẹgbẹgbẹnu rẹ sọhun. Bẹ́ẹ̀ náà ni Akin Fọlọ́run Sọ́ẹ́sítà ọ̀la ìtàn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbá gbé wa débẹ̀ ìbá kò sàrúgbó lórí ètò bẹ́ẹ̀ ni o. Ẹ kú iṣẹ́ Babangida kò ṣẹ̀ṣẹ̀ máa jẹ́wọ́ bóyá Abiola ti ń wawọ́ sí lọ́rùn ló ṣe túbọ̀ síta. Yorùbá Nation ní kókó wọn tẹ love you and àyà yóò dáa fún mi ó kú lọ́ọ̀fù bẹ̀ ń ó kú flower fún àyà. Àfisọ́ òye níyì wọ́n ní mo kí Bobby the Bobbicious pẹ̀lú àyà. Wọ́n ní ẹ kú iṣẹ́ o láìpẹ́ èyí méjèèjì yóò sọ fún wa ibi tí ẹ ti ṣe oògùn ọ̀pàpà parada yín o. Yọ̀ọ̀dà fún mi. Wọ́n ní love to all the amiable family members of this agboolé aláyọ̀ wọ́n wá tẹ love tó gùn kó lè ká wa lẹ́nu wọ́n pàtẹ́wọ́ sí yọ̀ọ̀dà fún mi náà kíra fún yín o. Bàbá mi Fisọ́ òye níyì ọ̀pàpà parada. At Alice Couture kí n sọ Yorùbá wọ́n ní wẹ́rẹ́msì ní o ẹgbàá pátápátá. Àti Yẹmí Ìgè wọ́n ní ogun ò dára o Ọlọ́run kò ní jẹ́ ká rí ogun o ẹ ṣeun lórí update passport God bless you sir. Àmì o God bless you too sir. Bẹ́ẹ̀ náà ni àti mi sọlá pé mọ́ mi dáadáa wọ́n ní Bobby àti àyẹ̀kú iṣẹ́ o well done wọ́n tẹ love ṣé ìlú ní Nàìjíríà ìṣá police force cannot locate where àwọn ajínigbé wà when showing their victim. Ó ga o may Nigeria never happen to us and our loved ones. Àmì o. Gbogbo èèyàn ní ṣe ń kàyéfì ó ti kọjá 48 hours ní ìsìn tí ìròyìn ti kọ́kọ́ gbé àti gbọ̀n kankan bóyá wọ́n sì ń ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ lọ ni o. At Timmy Titus wọ́n ní WMC Adesola Adesimbo Ìdòwú ló kọ́ ẹgbà pátápátá porogodo. Mo sọ tẹ́lẹ̀ wípé nígbà tí ó pa MKO ní foundation Nàìjíríà ti bàjẹ́. Ẹ̀jẹ̀ MKO náà fi ṣera padà fún democracy tí gbogbo wọn ń jẹ làwùlàwù báyìí. Bẹ́ẹ̀ náà ni at Tina Parker wọ́n ní Bobby American citizens yá mi dáadáa wọ́n ní and permanent residents do not need a visa when entering into the US. Bẹ́ẹ̀ ni gbogbo ìlú náà ni bẹ́ẹ̀ bá ti ní permanent kìíní ẹ̀ tàbí tó ní passport kò ní di visa. We are free to enter by just showing our resident card or US passport. Everything else is just a rumor. The only people who might be stopped or held are those who have outstanding warrants.
thanks a million yóò dáa fún yín. Wọ́n tẹ ìfẹ́ sí mi wọ́n sì máa tẹ̀ wọ́n wá já flower lé lórí. Ìròyìn tí mo fún yín lánàá ọ̀pọ̀lọpọ̀ ò gẹ́ẹ̀tì tí mò ń sọ kì í ṣe returning ni mò ń sọ. At Nigeria border ni mo gbé gbogbo ọ̀rọ̀ mi lé lórí. At Nigeria border. Ṣùgbọ́n ọ̀rọ̀ ṣá ti yanjú báyìí wọ́n ti sọ wọ́n ní rúmọ̀ ni. Wọ́n ti ní kéèyàn ṣàkó àti ti ìwọ tó ń lọ Nàìjíríà kó passport yẹn méjèèjì kó o sì fi hàn wọ́n. Ìtàn bá máa lù ń bẹ̀ tó bá tún padà bọ̀ kó léèyàn lọ́wọ́ wọn á rí léyìí tó fi jáde tán lù. wọ́n ní àti Janet Adégbẹ̀dẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti ayẹ́kú ìgbé wa débẹ̀ o. Ògbó nǹkan ní Nàìjíríà wọ́n fi èèyàn sí wọ́n ní mo kú ìgbé wọn débẹ̀. Ọlọ́run ní gbé wa débẹ̀ jẹ́ kí Babangida lọ jókòó ó ti báyé jẹ́. Ó sì pàpà ń sọ̀rọ̀ kò ronú pìwàdà gbogbo àwọn tó ń da ayé rú òní nísìmí. Bàbá Tinubu ẹ jẹ́ ká lọ sílé o. Ẹ bá ṣe ànígbàgbé yín láyé Yorùbá Nation strength agbára wọn tẹ lọ́ọ̀fù sí. Bẹ́ẹ̀ náà ni àtàmì Odùtayọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ìṣọ̀lá Àlẹ́sìn ló kọ orin náà o. Babangida kì í ṣènìyàn ẹranko ni wọ́n tẹ lọ́ọ̀fù sí. Bó ló ṣe wá jẹ́ Ṣọlá Àlẹ́sìn o wẹ́dẹ̀msì ló kọ́ yọ̀ọ̀dà fún yín Ṣọlá lòun náà jẹ́. At Matthew Ogunṣọlá wọ́n ní Tinubu had golden opportunity to declare Yoruba land as a nation before it was too late. He, Tinubu, should not make a shameful, grievous and unrepairable mistake like IBB Ibrahim Badamasi Babangida did. Àwọn náà sọ fún wa báyìí o. Àwọn èèyàn sì ń kìlọ̀ fún wọn pé kọjọ́ kọ́ mọ́ fi ọ̀rọ̀ ìṣe politics kan sòkodoro ọ̀rọ̀ fún Babangida kan náà sí gbègbèsẹ̀ lórí Yorùbá Nation. Ìyá mi Ọláyínká Adésínà ìyàwó bàbá 70+ ló kàn báyìí wọ́n ní the IBB was advised to do so due to the judgment of karma. The head will roll, the almighty soldiers in the heaven at work. By mercy we will both get to our fatherland Yorùbá Nation. Amen. At Hannah Hunsu, yeah, me that when Babangida just want to beg for forgiveness before Otoku, God Almighty will judge everyone according to his own hands work. What a Lord, what we're saying, give us Yoruba Nation now. But ni integrity wanted that forgiveness will elude him until his last breath. Inshallah. Yeah, me hope alive with evangelist Olúbùnmi náà wà níbẹ̀ ni o. Ọlọ́run wà lórí ìtẹ́ ọmọ ènìyàn burú o. Wọ́n burú jọjọ. At Jesus Islam wọ́n ní ti bàbá Ọbásanjọ́ ń kọ́ 2/3 tí wọ́n kó fún bàbá Awólọ́wọ̀ láti má jẹ́ kí wọ́n di ààrẹ president nítorí probe òótọ́ mọ̀ ni. Àwọn àgbààgbà Yorùbá ìṣèwà rí báyìí. At Joseph Oyèkánmi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ǹjẹ́ o mọ̀ wípé lẹ́yìn tí bàbá Awólọ́wọ̀ darí àìṣedéédé MKO jì nígbà yẹn ǹjẹ́ o mọ̀ wípé bàbá Awólọ́wọ̀ kìlọ̀ fún MKO nígbà náà wípé kí ó ṣọ́ra fún àwọn ọ̀rẹ́ àti wípé àwọn ọ̀rẹ́ wọ̀nyí ni yóò ṣe ikú pa. Àsọtẹ́lẹ̀ ńlá wọ́n ti dáríjì hàn wọ́n sì tún ní kó o ṣọ́ra fáwọn ọ̀rẹ́ ó lágbára o. Eléyìí náà gùn ṣùgbọ́n ní í ṣe lórí ọ̀rọ̀ pásítọ̀tì tá à ń sọ wọ́n yànnà náà fún wa. At Olútósìn Osunubi, when Ogbeni Bobby, thank you for all you do. I want to contribute concerning dual citizenship and travels. A couple friend of mine traveled from Atlanta to Nigeria yesterday, Thursday, February 20. They called me from the airport to let me know how it went. All they need to do was present both blue and green passport. No more, no less. I learned it's the same thing when leaving Nigeria. So all those rumors are unnecessary. Thank you, Princess Mrs. Olutosin Osinubi ni o, dáríjì mi, Atlanta, USA. Mo ti correct ara mi. Ẹ ṣe fún contribution yóò ràn ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́. Ẹ̀rù ń bá àwọn èèyàn láti lọ, wọ́n ti ní ẹ sáàmọ̀ di méjèèjì dání. Ṣùgbọ́n update ń bọ̀ o nínú ìròyìn àkójọpọ̀ lórí ìgbésẹ̀ tí Minister fún Interior ọ̀sẹ̀ gbé. Kò sí visa on arrival mọ́. Ṣùgbọ́n ìyún ò sì kì í ṣe fún ọmọ Nàìjíríà o. At Agnes Shele, Wani Bobby, if you listen to that conversation, the voice of that man seems to be Nigerian, the way he talks. Bẹ́ẹ̀ni, ọmọ Nàìjíríà ló ṣe. Ṣùgbọ́n káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe iṣẹ́ ìwádìí kán bá wa gba arákùnrin síta. Arábítẹ́ ti rí pé àwọn ọmọ Yorùbá pàápàá jùlọ Yorùbá Nation ìfẹ́ wà láàrin wa àtorí pé Ọ̀gbẹ́ni jẹ́ ọmọ Afẹ́nifẹ́re káwa ní kúrò ìmọ̀ fèsì ẹ̀ fúnra rẹ̀. Irọ́ èèyàn ọlọ́pàá ẹ bá wa gbà jáde o. Bẹ́ẹ̀ náà ni àtàràṣídà tí mo jírọ́ láwọn ní ẹ̀kọ́ ètò Ọ̀gbẹ́ni Bobby tí a sí àlàáfíà ní àti àyà Yorùbá Nation no going back. Ṣọlá Àlẹ́sìn ló kọ orin yẹn ọmọ Ìkòròdú ni o. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a yọ̀ọ̀dà fún yín. Ṣọlá náà wà ní orúkọ ẹni tó kọ ṣùgbọ́n kì í ṣàlẹ́sìn. Gospel Àlẹ́sìn kọ. WMC ló pọ̀ ijó lórí ìgangan. Lórí ìgangan. Ó yá Ṣọlá lórí ìgangan. Lórí ìgangan. Ìyá mi Motolani Martins wọ́n ní ọ̀gá Bobby ẹ kú iṣẹ́ takuntakun o, ó ga o. Èmi rò wípé skit ní ọ̀rọ̀ àwọn àfáà kékeré yẹn kì í ṣe skit o, catch them young nìyẹn o. Abẹ́ẹ̀ rí wọ́n ti ń ti kékeré tọrọ owó. Ṣé wọ́n máa ń kọ́ wọn lé kéwù ni?
wọ́n bú sẹ́rìn wọ́n tẹ lọ́ọ̀fù ẹ̀pẹ̀tẹ̀ sí a. Níbi tí àwọn ọmọ kéékèèké China, àwọn ọmọ China kéékèèké tó ti ń ṣe kọ̀ǹpútà náà ọmọ Nàìjíríà ti ń kàbáàṣì náà ti ń wé láwàní kiri. Ọmọ kéékèèké tó yẹ wà ní sukùl tó yẹ kán fi ọpọlọ wọn ṣe nǹkan gidi. Wọ́n á rìn kiri bí ìgbóná, wọ́n náà gbàdúrà kiri. Bẹ́ẹ̀ náà ni àti Cecilia Olúrẹ̀mí Àlàbí yọ̀dà fún ìmọ̀ mi, wọ́n ní mo gbàdúrà lórúkọ Jésù pé ayọ̀ ni yóò máa bá wa, yóò máa ṣẹlẹ̀ lágbo ilé wa lórúkọ Jésù, àmín o. At Rasheed Adékọ́lá wọ́n ní dájúdájú ọmọ tó ń gbè lẹ́yìn ọba orílẹ̀ Ifọ̀ gbọ́dọ̀ jẹ́ ọ̀kan lára àwọn ọmọ gbátígbátí ọba. Ẹ kú iṣẹ́ takuntakun Ọ̀gbẹ́ni Bobby Ìtìá, wọ́n tẹ love sí a. At Modúpẹ́ Táíwò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o, ẹ jọ̀ọ́ níbo ni ẹ ti rí àgbálùmọ̀ rà? Wọ́n mọ̀ ríra mo mọ̀ ń dírìmù ẹ̀ ni mọ̀ ń dírìmù ẹ̀ ni o wọ́n tẹ love sí a. Àtọmọlẹ́wà Adésọlá wọ́n ní Ṣọlá Ìdòwú also known as WMC ló kọ orin tòní ẹgbàá o. Gbogbo àwọn tí wọ́n ń fi ìyà Ṣọlá náà wà ní orúkọ tí yín náà yọ̀ọ̀dà fún yín. Wọ́n ní gbogbo àwọn tó ń fi ìyà jẹ àwọn ọmọ Yorùbá tí wọ́n sì ń lé wa jáde káàkiri àgbáyé, wọ́n máa jìyà, àwọn ọmọ àti ọmọ wọn náà máa jìyà. Yorùbá nation now, no going back, love you plenty jàre. Wọ́n tẹ love sí yọ̀ọ̀dà fún ìyá mi náà love yín, wọ́n gbé flower lé. Bẹ́ẹ̀ náà ni at Ọlá Adéwálé wọ́n ní ó yẹ kí ọba fi mú dánrin kì í kúkú ṣe èèwọ̀, àbí kì í ṣe èèwọ̀ bá mi. At Abikoye bookshelf wọ́n ní WMC ló kọ orin àkọwọlé tòní ẹgbàá. At Monisola Anikulapola wọ́n ní Ibrahim Gbàdámọ́sí Babangida ìwọ́nu ọlọ́run wà á bá ọlọ́run pàdé lẹ́sẹ̀ kò gbèjì, ìdájọ́ ọlọ́run ń rọ̀ lórí rẹ, ọlọ́run á ṣe ìdájọ́ ẹ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Wọ́n tẹ love rẹpẹtẹ, àwa náà wá fi àṣẹ lé gbogbo àdúrà tán gbà. Bẹ́ẹ̀ náà ni at Ọlá Adéwálé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé wípé kò sí arúgbó ní Ghana àbí? Bẹ́ẹ̀ ni kò sí sarúgbó níbí náà ó gé gbogbo wa mọ́ mi ayọ̀ǹgẹ́ ní gbogbo wọn. Bẹ́ẹ̀ náà ni at Adéyanjú Sunday wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby as Babangida confess 1993 winner, by now Babangida supposed to be arrested and all people involved in it. Bẹ́ẹ̀ ni it's a treasonable offence. Àbí n tó mú kí AGF máa fọwọ́ lálẹ̀ fún gómìnà Adeleke pé kó má ṣe dìbò nítorí wípé kò sí vacancy ní local government. ẹni tó adúrú owó tí Nàìjíríà wá ná, bẹ́ẹ̀ náà ní bá ṣe náwó náà tún ná ẹ̀mí nígbà tí wọ́n ṣe protest 1993. Kí ló wá dé? Ẹ wá ń wòran ṣé bẹ́ẹ̀ sẹ̀ ló dá yẹn àbí immunity sí cover ẹni wọ́n sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Ṣé kò sí ìjìyà fún irú ẹni bẹ́ẹ̀ ni tó wà náà lọ adúrú election tó jẹ́ pé gbogbo àgbáyé ló mọ̀ pé it's peaceful, òun náà tún fẹ́ nu ara rẹ̀ sọ. Ó yẹ kí ìjìyà wà fún ẹni bẹ́ẹ̀, òótọ́ lẹ sọ. At Rasheedat Mojírọ́lá mọ́ mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọjọ́ wo la máa gba àwọn fọ́tò wa o, more strength my brother. Ojoojúmọ́ lẹ̀ ń gba fọ́tò ayọ̀ ní dúró wájú mirror láì kún powder láì tọ́tẹ̀ kẹ́ẹ̀kan róṣọ́ mọ́yà tẹ́ ẹ bá ṣe ẹ̀dúró wájú mirror fọ́tò yín nù ẹ̀rí ẹ̀ sì fine. Bẹ́ẹ̀ náà ni at Dorcas Kazeem wọ́n ní ó Bobby mọ́ mi mò ń jẹ́. Wọ́n ní ẹkú iṣẹ́ owó ìbárin gínígíní tí kò míyàn tí kò wọ́n fi tí kù sí o. Wọ́n ní kò sí ọ̀nà tí Babangida fẹ́ gbà. Wọ́n ló máa ẹlẹ́sẹ̀ kan kò ní lọ láì jìyà, ó mọ̀ jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ire o Yorùbá nation tètè máa bọ̀ ní kíákíá, wọ́n tẹ lọ́ọ̀fù sí kó lè tètè dé. At Princess Robinson wọ́n ní àwọn kan wà tí wọ́n jẹ́ ojúlówó ọmọlúàbí ọmọ Yorùbá àtàtà. VP Ọ̀ṣínbàjò ó jábọ́ kò fọ́ fúnra rẹ̀ ọmọ Làbánsìn ó fún wọn ní ọ̀rọ̀ ìṣítí nítorí tí ọ̀rọ̀ lọmọ ilé tí ń jẹ ọmọ ilé tí ń gbọ́, bunch of wicked, corrupt and unpatriotic leaders. At Comfort Famurewa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyẹ̀kú iṣẹ́ o, ẹ̀mí ènìyàn kò jọ àwọn wọ̀nyí lójú àwọn ọlọ́pàá. Ńkọ́ níbo ni wọ́n wà? Ó ga o. Adésọlá Adésìnbọ̀ Ìdòwú ló kọrin náà ó yọ̀ọ̀dà fún yín ẹgbàá, ọ̀rọ̀ yín sì mú yẹ̀sì wá. At Travel Captains wọ́n ní àdúpẹ́ Babangida jẹ́wọ́ ti MKO ṣùgbọ́n kò tí ì jẹ́wọ́ wípé òun lòún pa Adélégé wá, ó lóun mọ̀ nǹkan kan bẹ́ẹ̀. Ó dá o, ẹ káàbọ̀ padà omi lábu mú ẹnìkan ìbomi sọ̀tá bàbá wa Fẹlá ló fi kọrin, ó bọ́ sí mi lẹ́nu pótó ni. Ó dá èmi náà mú mi lé ìgbín tí mo jẹ bó o ní iṣẹ́ dáadáa ní sáyà bẹ́ẹ̀ níbẹ̀ dáadáa èmi lọ pọ́n sùkàn báyìí kó yẹ wá nǹkan fìdílé ẹ̀yin náà wá nǹkan táyà máa fi sọ̀rọ̀ àjèjà bó somi lásán náà ni kẹ́ ẹ mú
drinkable water bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀jà mú nǹkan kan lẹ́yìn omi lónìí kẹ́ ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà kí mo wá mọ̀ gbé níbẹ̀ fẹ̀yìntì ẹ jókòó déédéé wíkẹ̀ndì láwà kẹ́ mọ̀ gbádùn wíkẹ̀ndì yín. èmi ò wà mọ̀ jẹ́ orúkọ àti oyè tẹ́ fi mí jẹ ibà rìn gínígíní bá gbé wọn débẹ̀ bá yànnà ibà sáwọlé mi náà ní ibà Kúnjọ́ Abẹ́ǹkò ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ibà ọ̀pá parada iná rí àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà àyà ibà ọ̀pá ká ọkọ̀ òpèké iná rí kó sàrúgbó ń bì ẹ tún lè pè mí ní ibà tẹ̀sójú ẹ̀ gangan ibà Kúnjọ́ Abẹ́ǹkò ibà sísọ lójú eégún èmi náà ń pè ní ibà kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ gbogbo òròyìn tó bá ti tẹ̀ ọ́ lọ́wọ́ kọ́kọ́ kọ̀ǹfàmù ẹ̀ náà torí ẹ̀ àwọn òròyìn kan náà wà tèmi náà mọ̀ gbé wá sáàrin tí mo wá mọ́ kọ̀ǹfàmù wọ́n mọ̀ ń pè ní ibà àlẹ́jẹ́lì mo rántí wọ́n mọ̀ ń pè ní ibà rìpọ̀tẹ́lì náà torí ẹ̀ gbogbo táwa ń gbọ́ ń bì àwa gbọ́ ni àgbà àwa ń rìpọ́ọ̀tù ní àtẹnu àbùkù báyẹn kankan ẹ wà fọbalẹ̀ ẹ fòtílé ẹ wá pè mí ní ibà kéde fún Yorùbá Nation káfàtà ó dá òní pápá àpà àkọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ mẹ́nulé ó ní tí ọ̀rọ̀ Babangida yìí tàti Natasha mo kọ́kọ́ fẹ́ mẹ́nulé ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ mẹ́nulé ti ọ̀rọ̀ Babangida torí àwọn èèyàn ti ń bínú gan pé só yẹ kí àwọn ọmọ Yorùbá wa máa lọ rẹ́rìn níbi tí Babangida pe àpèjọ sí wọ́n ní ṣe politics náà tó fẹ́ mọ̀ tìbọ̀ yìí wípé gbogbo lóòótọ́ àwọn bíi mélòó kan wọ́n yọ̀rọ̀ sọ sí Babangida lára ara wọn ni Professor Òsínbàjò wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ sí wọ́n pè ní ọ̀pẹ̀sọ̀ gbogbo wọn sì rẹ́rìn ṣùgbọ́n yọ́ mọ̀ ró níkùn wọn kéèyàn tó lè gbòyàn báyìí kó sì pè ní ọ̀pẹ̀sọ̀ mo mọ̀ pé inú ààrẹ Tinubu gan dùn wọ́n yá búsẹ̀rìn yá kata kó mọ̀ bá àmọ́ bínú ṣùgbọ́n ààrẹ Tinubu náà yọ̀rọ̀ sọ sí lára ṣùgbọ́n wọ́n ti wá ń yọ̀rọ̀ sọ sí lára yẹn ọ̀rọ̀ yẹn náà ó ń kan àwọn náà nítorí wọ́n ń fi àwọn ṣe pàṣán ọ̀rọ̀ fún Babangida báyìí tó rárá àwọn tó jìyà June 12 ní ààrẹ Tinubu tẹ̀gàn ní ẹ o torí ẹ̀ ló ṣe máa ń ṣe wọ́n ń kàyéfì pé ẹ lè jẹ́rú ìyàtọ̀ báyìí lẹ́ẹ̀wá tí ẹ̀dá sọ̀rọ̀ òmìnira táwọn wálẹ̀ Yorùbá ẹ sì ń kọrin áńtẹ́ẹ̀mù òmìnira ààrẹ Tinubu kọ́ àwọn gómìnà kọ́ last 2 weeks tí ò bá tí ìpọ̀sẹ̀ mẹ́ta ní ìsìn kí ló wá ṣe yín tẹ́ ń kọ orin yẹn ṣùgbọ́n tẹ́ ìgbésẹ̀ yín kò wà ní ìbámu pẹ̀lú orin tẹ́ ń confess orin òmìnira ní áńtẹ́ẹ̀mù Yorùbá ṣùgbọ́n ẹmọ́jà aláàgùn jìnnà ẹja sáré wọnú ìròyìn eléyìí níbi tá a ti ń gbọ́ wọn ní ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o ṣùgbọ́n kì í ṣe kọ́bọ̀ ní Babangida ń tàwé rẹ̀ o láyé tí náírà tó ti fìdí jálẹ̀ yóò àwọn tàwé ń kọ́bọ̀ wọ́n ti ẹ̀ ní ìwé tó kọ gan wọ́n ní kò yẹ kó bá iye owó kankan dé wọ́n nítorí ìwé yẹn ò ní value mo ní lọ́dọ̀ tí ní òdì ní value wọ́n ní ó ti ẹ̀dá tó fẹnu ara rẹ̀ jẹ́wọ́ báyìí pòun wọ́gi lé June 12 ṣùgbọ́n tó wọ́gi lé ó ju June 12 lọ ó ṣe wọ́gi lé June 12 yẹn ó wọ́gi lé ẹ̀mí àwọn èèyàn kan àmọ́yé àwọn èèyàn ló kú sí ibẹ̀ ẹbí ràdàràdà náà ló pa Bíọ́lá àtìyàwó rẹ̀ lọ́rọ̀ kan wọ́n wá sọ wọ́n ní ó pe ìwé yẹn ní a journey in service òun sábìsì Nàìjíríà ó sì sábìsì ẹ̀dá wọ́n ní ọ̀ràn tí pé nínú ìwé náà ló kéde pé MKO Abíọ́lá ló gbégbá orókè nínú ìdìbò June 12 1993 tó sì dohun tí àwọn èèyàn ń ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ náà káàkiri abala míì tó tún ń jà rìnrìn nílẹ̀ báyìí nínú ìwé náà ní apá ti Babangida tó ti pàṣẹ pé kí wọ́n yìnbọn pa ọ̀rẹ́ rẹ̀ ìgbà èwe rẹ̀ ọ̀gágun Mamman Vatsa àti àwọn sójà 9 míì lóṣù kẹta ọdún 1986. ẹ̀sùn ìgbìmọ̀ láti gba ìjọba lọ́wọ́ IBB tó wà lórí àlééfà nígbà náà ni wọ́n fi kan Vatsa tóun àti Babangida tó ti jọ ń sọ̀rọ̀ ẹ̀ bọ̀ láti ìlú Minna nígbà tó wà kékeré. ó lóun ti ń yọ ọ̀rọ̀ náà gbọ́ pé Vatsa ọ̀rẹ́ ẹ̀hún tímọ́tímọ́ àtàwọn kan wọ́n fẹ́ gbàjọba mọ́ ń lọ́wọ́ ó ní mi ò gbàgbọ́ mo rò pé àhesọ ni ṣùgbọ́n a bẹ̀rẹ̀ sí fimú fílẹ̀ gẹ́gẹ́ bí ológun láti mọ̀ òótọ́ ó ní òun sì pe Vatsa fúnra rẹ̀ òun béèrè ó sọ fún un pé irọ́ ni àṣẹ Vatsa ló ń fún àwọn sójà tó fẹ́ lò lọ́wọ́ iṣẹ́ ìdìtẹ̀gbàjọba náà òun ló ń ṣe òfófó ó fún Lieutenant Colonel Musa Bitiong ní 50,000 naira 50,000 naira Bitiong jẹ́wọ́ pé òun gba owó lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n Vatsa sọ pé owó iṣẹ́ oko kan tó fẹ́ ṣe fóun lòun san fún
lára ohun tí wọ́n tún fẹ́ ṣe nígbà náà ni jíju àdó olóró sí orí afárá Èkó, gbogbo ẹ̀ náà làwọn náà gbọ́ngbà náà mo rántí. Kí wọ́n sì gbàbọ̀dè lórí àwọn nǹkan ní iléeṣẹ́ ológun tó ṣe pàtàkì sẹ́ẹ̀sì mọ̀ pé nígbà náà Dodon Barrack ní kíní wà ní Babangida wà, Dodon Barrack ló wà nígbà náà. Abibi sọ pé inú òun bàjẹ́ nígbà tó ń rí pé vatsa lọ́wọ́ nínú ìpinnu náà, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá gbìyànjú ìdìtẹ̀gbàjọba nínú ológun tó sì kùnà tí yóò ṣẹlẹ̀ sí o pé ikú ní èrè ẹ̀ṣẹ̀ wọn. Ó dùn òun bí ẹlẹ́ran ara, ó sì kó ìrẹ̀wẹ̀sì sí ọkàn òun, ṣùgbọ́n ó di dandan kí wọ́n kú gẹ́gẹ́ bí òfin iléeṣẹ́ ológun. Ó ní nínú kóun pàdánù ọ̀rẹ́ òun ìgbà èwe tàbí kóun kó gbogbo Nàìjíríà sí ìyọnu ni òun wà gbà náà. Gbogbo ibi tí wọ́n bára rẹ̀ ìkórìíta tí ò ti lè dá take decision ní tí wọ́n bára rẹ̀ ń tiẹ̀, bó ṣe sọ nígbà tí n tó ṣẹlẹ̀ tó ń fi wọ́gi lé June 12 náà rẹ̀. Olóhùn gbọ́dọ̀ mú ọ̀kan nínú méjèèjì, èwo ló wá mú o? Mọ̀lẹ́bí vatsa bínú, wọ́n béèrè àtúnṣe. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí olóògbé ọ̀gágun vatsa tó pe orúkọ rẹ̀ ní Jonathan fi ìbínú rẹ̀ hàn sí Babangida nípa àlàyé rẹ̀ náà. Jonathan sọ pé bí wọ́n ṣe pa ẹ̀gbọ́n òun kò yẹ rárá. Ó ló mẹ́ẹ̀, ohun tí mo ti ń sọ ti pẹ́ ni pé wọ́n pa á láìlẹ́tọ̀ọ́, kò yẹ kó kú rárá, kò sí ìdí pàtàkì kan fún láti pa á. Kódà kó tiẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ ológun dájọ́ ikú fún un, ó sì lẹ́tọ̀ọ́ láti pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Kó tiẹ̀ tó pe ẹjọ́ náà rárá ni wọ́n ti pa á. Wọ́n kéde pé wọ́n ti pa ní wákàtí kan ṣáájú ìgbà náà, wọ́n sáré lọ pa ni. Wọ́n tiẹ̀ fún ní ààyè pé ẹ ń bá mọ bí Babangida ṣe ṣe ìjọba àtàbàṣà kò ní láíláí béèrè, kò ní gbàdúrà kí àwọn ológun padà. Pẹ̀lú lóòótọ́ àwọn olóṣèlú ń fojú ara wọn gbolẹ̀ o, tí wọ́n burú gan o, ṣùgbọ́n kò sí tán pè ní decree nínú òfin olóṣèlú. Ọ̀pọ̀ nínú wọn náà wọ́n fẹ́ wù àbí ológun o, wọ́n máa fẹ́ wù àbí ológun o, ṣùgbọ́n decree làwọn ológun máa ń lò. Pápápá wọn ti pa ń bo ilé ń jẹ́ ilé ẹjọ́ tán tó jẹ́ pé wọ́n ní ilé ẹjọ́ tiwọn. Wọ́n bá tiẹ̀ wá ń pẹjọ́ tó wà treasonable, wọ́n máa kọ́ tó bá ṣàwọn ni wọ́n ń gbà kan délé ẹjọ́ títa alágbádá. Ilé ẹjọ́ ológun náà máa ń gbé wọn lóhun ní council of kìíní kan. Jonathan sọ pé kì í ṣe nítorí Nàìjíríà ni wọ́n ṣe pa vatsa, ó ní wọ́n rí kó lè ṣàkóbá fáwọn náà ṣe pa á. Bí ara tán sọ nípa Délégiwá náà nù, ilé ṣàkóbá ẹmọ iye àwọn tó ti padà nù. Ó ní wọn kò ní lè ṣe ohun tí wọ́n fẹ́ bí vatsa bá wà láyé ni wọ́n sì pa á. Ó ní kì í ṣe kó fẹ́ gbàjọba. Ó ní Babangida láti tọrọ àforíjì tó pọ̀ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà fún gbogbo aburú tó ṣe sí àwọn ẹgbọ́ ṣẹ́ dáríjì àwọn èèyàn mi ń bí láwọn ò tiẹ̀ ní dáríjì. Ó ní àforíjì nìkan sì kọ́, ó gbọ́dọ̀ ṣe àtúnṣe kó sì dá gbogbo ohun tó ti fi ọ̀nà èrú gbà lọ́wọ́ àwọn Nàìjíríà padà. Àtúbọ̀tán yóò jẹ̀yà yóò jẹ̀wé ya ilé ìtọ́ tó ń dáwó fún 2 billion náà wọ́n ga o. Ohun Dangote náà báyìí 2 billion lọ́dọọdún. Mi ò sí ọ̀ kò jẹ́ pé tẹ́yàn ọ̀nà tó owó wọn fi kówó wọn. Bẹ́ẹ̀ ni mọ̀lẹ́bí olóògbé vatsa wí o, wọ́n ní irọ́ ni Babangida ń pa o. Kí nǹkan lè dáa fún Nàìjíríà la ṣe fagilé ìbò June 12 ẹ̀ tún gbọ́. Ó dá ọwọ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu Babangida fúnra rẹ̀ bá ń tẹ́ sí ilé agbára. I accept full responsibility for all decisions taken under my watch. And June 12 happened under my watch. Mistakes, oversights, and missteps happen in quick succession. But I say in my book, in all matters we acted in the supreme national interest so that Nigeria could survive. Our nation's march to democracy was interrupted, a fact that I deeply regret, but Nigeria survived and democracy is still alive. Ó dá ẹ̀ka àbọ̀ padà ẹja kò lórí Babangida ọ̀rọ̀ ẹ̀ sì ń já rìn bí bá ṣe ń kàwé rẹ̀ táà ń rí àwọn àṣírí tíbi tó ti fokùn síra rẹ̀ lẹ́sẹ̀ tó rò pé òun fẹ́ escape gbogbo iṣẹ́ ibi tó ń ṣe àmọ́ mú wa fún yín ẹjẹ́ àdọ́dọ̀ bàbá Ayétúndé tán gbẹ̀mí ọmọ rẹ̀ ní Ìlọrin.
wọ́n ní Alfa Ibrahim Lawal bàbá tó bí Hafsat akẹ́kọ̀ọ́ obìnrin ilé ẹ̀kọ́ College of Education ti ìpínlẹ̀ Kwara tí wọ́n bá òkú rẹ̀ ní ilé àfáà kan nílùú Ìlọrin láìpẹ́ yìí ní òun gbàgbọ́ pé àwọn tó ṣekú pa ọmọ òun gbé ìgbésẹ̀ náà láti fi ṣètùtù ọ̀la ní o. ṣé Yétúndé ó wà jẹ́ mọ́ báyìí? ọmọ ọlọ́mọ ó lè mọ kiri káàkiri láti ìgbà tó ti pa báyìí tí yóò mọ kiri yóò mọ rìn kiri ikú gbóná. Lawal ní bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn gbàgbọ́ nínú iléeṣẹ́ ọlọ́pàá, àwọn yóò rí pé àwọn gba ìdájọ́ òdodo pẹ̀lú ọ̀nà mìíràn tí ìjọba àti iléeṣẹ́ ọlọ́pàá bá já àwọn kulẹ̀. Wọ́n ti ń prepare ara wọn, wọ́n ti ń wá plan B lẹ̀ yóò dáa. bó ṣe dànù wọ́n ní báyìí kẹ́dùn léyìí o, ìjọba Nàìjíríà ò ní báyìí kẹ́dùn, kò ní bẹ́ẹ̀ náà kẹ́dùn. Bàbá Ayétúndé ló ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tó bani nínú jẹ́ púpọ̀, tó sì ní òun ṣetán láti lo ọ̀nà mìíràn láti rí ìdájọ́ òdodo tí ìjọba bá kùnà láti rí pé ìdájọ́ òdodo jẹ́. Bí ìjọba bá kùnà lórí eléyìí, a jẹ́ pé káwọn èèyàn mọ́ bìlíìfù ìjọba mọ́. tó sojú gbangba wọ́n sì wá kùnà. Èmi ni wípé kán lo Abdulrahman tó pààyàn, kán lò gẹ́gẹ́ bí kíní táwọn fi ṣe bait ní olóyìnbó wọn pè ìjẹ náà wọn pè nílẹ̀ Yorùbá, kán lò gẹ́gẹ́ bí ìjẹ táwọn fi sẹ́nu ikọ̀ láti pẹja láti mú ogun àwọn oníṣẹ́ ibi yòókù. Bàbá Hafsat ní òun mọ̀ pé ìlú le, òun kò sì fẹ́ ohun tí mọ̀lẹ́bí ń gbèrò, ṣùgbọ́n òun fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá rí pé wọ́n fún wọn ní ìdájọ́ òdodo. Kí ni mọ̀lẹ́bí ń gbèrò? Wọ́n ní àwọn fẹ́ ìdájọ́ òdodo fún ọmọ wa Hafsat, ọmọ tó ní ọjọ́ ọ̀la rere, future gidi. Wọ́n ti pa náà. Ó ní lélẹ̀ tí Ọ̀gbẹ́ni Bello àfáà Bello Abdulrahman tó ti sọ pé àìsàn sẹ́mìsẹ́mì ìyẹn asthma olóhùn ló pa ọmọ wọn, pé kì í sóhun ló ń pa òun kàn bá wọn kún ni. ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rìn. Ó dá ẹjẹ́ wá dé ọ̀dọ̀ ìyá àgbàlagbà tí mo náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ bá ń tẹ̀sí ilé agbára. Wọ́n sọ̀rọ̀ tó fún wa ní ìtànsán sí ọ̀rọ̀ yìí. Abiyamọ ẹ kú ọ̀rọ̀ ọmọ o, àní fojú sunkún ọmọ o, àní rí àfáà tí ń ba àfáà jẹ́ o. Ẹ̀yin abiyamọ ẹ béèrè lọ́wọ́ òbí rẹ̀ ibi tó ti ṣe wòlímọ̀, ilé àfáà tí wọ́n fi sí, ẹ béèrè kó tó di alápàtà èèyàn o. Ẹ dákun ẹ béèrè kó tó di alápàtà èèyàn. Gbogbo ẹni tí ò bá fẹ́ kí tiẹ̀ ó dàrú, ẹ má dàbùdù rà yìí àbùdù kínní lẹ́lẹ́ o. Ẹ má dàálẹ̀ kí ó pa kí ó kún wẹ́lẹ́wẹ́lẹ́ lójú àwọn èèyàn kan mọ́ bá àfáà mi jẹ́. Ibi tó ti ké ó sáwọn tí ẹjọ́ rẹ̀ tí ẹ kó jáde, àmì àfáà wo lẹ rí lára wọn? Àmì àfáà wo lẹ rí lára wọn? Ẹ̀yin èèyàn, ẹ̀yin tá ń gbọ́ owó àbẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá bẹ́ àfáà mọ́ nílẹ̀, irú eléyìí ó ṣẹlẹ̀ sí ní agbára Ọlọ́run ọlá wákàtí 5 ọlá àwọn ọ̀sán àti kù. Àṣírí yín ó tú, àṣírí àwọn yòókù náà máa tú. Ẹ̀yin èèyàn ẹ béèrè ilé kéètì ààrẹ fi sí, ẹ béèrè ibi tó ti ṣe wòlímọ̀ tó ìdàfà. Ká wáyé o, ó gbà kó ṣàánú wa o. Òbí ọmọ yìí ọlọ́rọ̀ lójú, àwọn yòókù ọmọ ọlọ́wọ́ àtìyá àti bàbá, iná ọmọ ò ní jú ọmọ o. Láláwọlá wà lápàtà. Lórí àwọn àwa náà ń bá wọn gbàdúrà pé Ọlọ́run ó jẹ́ kán rí justice lórí ọ̀rọ̀ ọmọ wọn. Ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀, ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ Natasha. Wọ́n ní kí ló dé tí Akpabio kórìíra Natasha tó yìí. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin wọn lọ́jọ́ sí tó jẹ́ wípé nípa ọ̀rọ̀ jókòó síbí mọ́ jókòó sọ́nà náà ní fọ́nrán rẹ̀ wà níbi tí Akpabio ti bẹ̀bẹ̀. Ẹ jẹ́ ń kọ́kọ́ tẹ̀yẹ̀ sí náà, á wà á sa tó tónú lé lórí ká tó wá mú táwọn èèyàn ń sọ náà ká tó wá mú wá. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àgbọ́ bó ṣe bẹ̀ Natasha lọ́jọ́ sí ní ọdún tó kọjá, ìyẹn Akpabio. I take cognizance of the fact that each and every one of us is still learning. Even those of us that have been in the Senate for 16 years, we are still learning. So we'll do well to continue to learn. But in the course of my talking to one of my distinguished sisters that she should speak whenever she's recognized, I made reference to the fact that we are not in a nightclub where people have to shout above the noise of the music. And the social media went agog. I'm not on social media, but my wife called me that people got angry. They published her number and said people should occupy her. So she used to receive, she received
over 2,000 to 3,000 phone calls a day. And then I tried to on one of my phones. I realized it was in the public. In fact, the phone crashed after about 3 hours. So I'm very happy with the interest generated by Nigerians in what goes on in these chambers, because we are here to cater for their interests. And so for them to be so interested in what goes on here means that we are connecting with the people directly. And it would have been terrible if we were doing all this work and the people were not even aware of what we are doing. But the communication was totally misunderstood. Instead of taking it for the nature of what we said, that you should not shout when you are talking and not and speak when you are recognized, they went into private abuses. I don't want to say what they did to me, because what they did to me, I think I don't merit it. I was telling DSP that it's even the one they should be talking to, because in my tradition, we marry only one wife. So they listed so many wives on social media. And at the end, it will look as if the Senate president had or has so many wives. When indeed, I'm reporting to my colleagues, I have only one. And I'm satisfied with that one. And she's a beautiful and loving woman. I will not intentionally denigrate any woman. I have a wife, I have 4 daughters. And I always pray that God will lift a girl child to the highest zenith in Nigeria, politically and in business. I also want my children to do well. So, distinguished Senator Natasha, I want to apologize to you if you felt offended. If I had mentioned that we are not in the market, they will say I said you are a market woman. If I said that we are not in a nightclub where people shout above the noise of the music, they will say you went to nightclub. If I said you were not in a community meeting. ẹfẹjọlẹ Mr. Akpabio fọ́nrán ibi tó ti bẹ̀bẹ̀ ní last year rèé o ó tún repeat the same thing báyìí o ó náà pariwo lé èèyàn kan lórí tẹ́lẹ̀ o àti wípé nínú ọ̀rọ̀ tó sọ àwọn èèyàn kan wá mú ẹ̀rí jáde bẹ́ẹ̀ náà ni wọ́n tún ní ṣé lóòótọ́ ni téèyàn bá gba kọ́ọ̀lù débì kan lórí fóònù pé fóònù lè crash mo lé mi ò gbọ́ rí o mi ò mọrú fóònù tí senate president yín ń lò ó ti lò 16 years nínú sẹ́néètì ṣé kò sẹ́lòmíì ni nàìjíríà ẹ̀kọ́ àmúmọ́ra o. òun náà lẹ ti rí yẹn o lánàá náà la fi fọ́nrán kan yìí níbi tí Akpabio fún ara rẹ̀ tó ti gbé ìgbésẹ̀ tó náà pariwo lé ẹni tó jẹ́ senate president Bukola Saraki lórí ńgbà náà ṣùgbọ́n àná nìyẹn báyìí ẹja ṣàtótónu ti wà lé wọ́n ní kí lobìnrin ń wá nídìí òṣèlú wọ́n ní kìsìn ilé ìdáná lọ́fíìsì obìnrin wọ́n ní wíkà vẹ́sù lóbìnrin sọ́kùnrin wọ́n lọ́kùnrin lọ́lọ́run fi so lórí ẹ̀mọ́ gbọ́ o ẹ̀mọ́ ti sọ̀rọ̀ o àwọn kalamọ̀ bá ń di ọ̀rọ̀ yìí aká ọ̀rọ̀ yìí mọ́ wọn lẹ́nu ní níbi tó ti ń sọ lórí ọ̀rọ̀ awuyewuye tó wáyé nílé ìgbìmọ̀ asòfin láàrin senate bóun òkè Bobby bóun òkè láàrin Natasha àti senate president Akpabio wọ́n ní láti gbà iná ti ń sọ̀rọ̀ yìí o ṣùgbọ́n lábá pọ̀ ń bẹ̀ bá ṣe rin ẹsẹ̀ bàtà bíi mélòó kan lábá tún gbọ́ táwọn kan tí wọ́n ń dá wọn lóhùn pé orí yín ní ò pé kí ni túmọ̀ pé kìsìnì ní ọ́fíìsì obìnrin wọ́n ní kò sóhun tọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe wọ́n ní kọkùnrin tàtọ̀rìn obìnrin náà tàtọ̀rìn káwa wẹ́n tí ó lómi lẹ́sẹ̀ jura wọn lọ ìfáàtì àwa kan náà gbàgbọ́ torí èmi náà wà darapọ̀ máwọn ilé ń sọ̀rọ̀ yìí èmi àtàyà mo láwa náà gbàgbọ́ pé ohun tóbìnrin lè ṣe tọkùnrin ò lè ṣe gan pọ̀ rẹpẹtẹ wọ́n ní díẹ̀ lára wọn rèé o ọkùnrin ò lè ṣe nǹkan oṣù mo ní lóòótọ́ ni ọkùnrin ò lè lóyún mo ní lóòótọ́ ni kó tún gbé fún oṣù 9 mo ní lóòótọ́ ni wọ́n ní ọkùnrin ò lè lọ sí ibi iṣẹ́ kó tún padà dé kó tún wá máa dáná kó tún tọ́jú ọmọ kó tún gba skul lọ kó tún rè mọ́mọ kó tún fọṣọ kó ṣe gbogbo ẹ̀ wọ́n ní ọkùnrin ò lè ṣe mo lóòótọ́ ni mo ní gbogbo táwọn ọkùnrin mọ̀ ojú wípé asá ti wá oúnjẹ lọ àti wọ́ abẹ́ẹ̀sì jẹun lọ látàárọ̀ ẹ fi mílẹ̀ jẹ́ rẹ́sì o lọ dáná kìsìn n ò fẹ́ help anybody n ò fẹ́ bọ́ fabọ́ kìsìn n ò fẹ́ bọ́ gbọ́ ọmọ kí n bọ́ tọ́jú ọmọ wọ́n ní àṣà mọ́ kílèmù pé olórí náà níyà pé obìnrin ní í ṣe wàhálà jù pé ọlọ́run sì fún wọn ní agbára yẹn kí ló dé táwa máa ń pè wọ́n ní wíkà vẹ́sù
wọ́n lélẹ́yìí ló dífá gbogbo tó ṣẹlẹ̀ tí àwọn kan wá jáde síta tó ń tẹnu àbùkù lu Natasha pé wọ́n ń pè ní wíkà vessel pé ṣé kò lọ́kọ́ ńlé ni tó ṣe ń bú Akpabio. Arábìnrin kan ti ẹ̀ jáde ẹ bá ń fi fọ́tò ẹ̀ sí tó jáde tó ń sọ̀rọ̀ ó lóun máa gbé sí Akpabio lẹ́yìn pé kí Natasha gbẹnu ẹ̀ sọ̀mù ní obìnrin sóbìnrin ò lè fọwọ́ kún obìnrin. Àwọn ìyá wa ìṣe báyìí wọ́n máa ń kún obìnrin wọ́n máa ń ṣùgbà obìnrin ẹgbẹ́ wọn ni. Kátó wí kátó fọ̀ àwọn ọkùnrin àwa yìí sápamọ́ sẹ́yìn ìkàkùn lọ́kùnrin kan náà bá jáde ó ní kó gbẹ́nu ẹ̀ sọ́hùn ó gbé ògbẹ́nu ẹ̀ sọ́hùn ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹja gbọ́n tó sọ fún un. How are you guys doing today? You're looking beautiful. Thank you. Thank you. Thank you. Message is directly to Lady Goffer, the CEO of Aroma, Abi Calabar Aroma restaurant. You come from the same place with Goswe Akpabio. You saw an heated argument and you gave your public opinion, which is normal. But you went as far to discredit a hard-working senator, which is a woman, same gender with you. Woman supporting woman. No woman, no politics. When you see that our seat is being triple of Kogi, you expect Senator Natasha to keep quiet. She was only expressing her privilege as a senator. But Goswe Akpabio wanted to prove that he's a man, he's a Senate president. He said he's going to suspend her. Every right-thinking person must react. I wasn't happy that she reacted in such manner, but these are matters that can be managed. Wọ́n sọ wọ́n ní ẹ̀ ń bá ti ṣe obìnrin ó ti ṣe ayé o mo ní bẹ́ẹ̀ ni o ibi tá a gbà wá sáyé nu o ẹ̀ ń bá ti tójú ilẹ̀ mọ́lẹ̀ ń bẹ̀ tí ẹ bá nù èmi mọ rírì obìnrin tèmi èmi àtàyà àwa mọ rírì obìnrin a mọ rírì àwọn ìyá wa ọkùnrin mélòó lẹ́lẹ́gbẹ́ ìbọn obìnrin náà máa ń ní ẹlẹ́gbẹ́ ni ọkùnrin mélòó ní ọlẹ́ ti gbọ́ tán ní ẹlẹ́gbẹ́ rí ṣùgbọ́n wọ́n ní gbogbo obìnrin lẹ́lẹ́gbẹ́ ẹni ro ẹgbẹ́ wo ẹgbẹ́ ọlọ́mọ yọyọ ní ẹ̀yìn ìyá wa o ẹgbẹ́ ọlọ́mọ yọyọ ẹgbẹ́ òun ni mò ń sọ kì í ṣe nǹkan mi o ká má máa rò ó ṣùgbọ́n àwọn obìnrin hàn ní ìyá wa ní tó bá pè ń ya èèyàn ojú èèyàn lọ torí pé o fẹ́ ń yàwó wọ́n ní kí Akpabio kó tètè lọ kọ́ bọ́ sí ń respect obìnrin wọ́n ní báwo ló ṣe máa tírìtì ìyàwó rẹ̀ lé tó bá ń tírìtì obìnrin ẹgbẹ́ rẹ̀ tọ́jọ́ jẹ́ aṣòfin Nàìjíríà. Natasha làwọn ọkùnrin gbèsè lẹ́yìn o ṣùgbọ́n àwọn kan náà bu wọ́n ní ṣé bó ṣe ń ṣe fọ́kọ rẹ̀ lérè lọ́rọ̀ kan ọ̀rọ̀ yìí ti wá fẹ́ dá sí méjì ó ti fẹ́ dájà alẹ̀ ẹ má sì gbàgbé ohun tí ojú Natasha rí lọ́wọ́ Yàyà Bello kó tó di wípé ó wá padà kógojá tó mórí yọ tó borí yọ lọ́wọ́ rẹ̀ kó tó délé ìgbìmọ̀ asòfin ṣùgbọ́n Natasha náà ti wá kó ẹjọ́ kalẹ̀ ó ro púpọ̀ lórí ọ̀rọ̀ ẹjọ́ yìí níbẹ̀rẹ̀ kẹtẹ̀ rédíò lánàá ó ní wọ́n ti ń ṣe tipẹ́ ó ní wọ́n ń bínú orí ni wọ́n fẹ́ fi fìlà dédì èèyàn sì lè bínú orí títí kó wá rè fi fìlà dédì ó ní sáà dédé láì bùn gbọ́ náà ní kò ń transcoa sí síìtì ẹ̀yìn nígun pátápátá nínú òkùnkùn níbi tí kámẹ́rà ò ti lè róhun ló ń bá ní láìsí pé ẹ sọ fóun tẹ́lẹ̀ àwọn òṣìṣẹ́ kíláàsì ilé ẹ̀kọ́ gíga níbi tí zone d wà mo sì rántí àmọ́ dá kíláàsì láàmú tí a zone d la mọ́ jókòó sí ẹni tí mo ìṣóṣó mọ́ sópa àwọn èèyàn wọ́n máa ń sá fún wa ní àwà tó àga lórí ara wọn àti wá ilá wa máa ń gajú onírèé lọ ilá wa ó máa ń gajú onírèé ló ń tà fojú àwọn lẹ́tọ́rà rí àyà institution ni mo sọ fún yín o ilá wa máa ń gajú onírèé rẹ̀ lọ a máa ń tó àga ni àwọn àga gúngùn ẹ̀sà òkè a wà tó àga àwọn ará báńkì ẹni tó wà ní banking and finance yóò sì kó kíláàsì rẹ̀ yóò wà darapọ̀ máa wà tá a wà lákàntì tó rà fẹ́ da kíláàsì wò ẹ mọ̀ bínú sí mi ayé ìgbà yìí ni ìgbà àtijọ́ ti kọjá lọ ìgbà ọ̀tún láwà yìí mo ti ronú pìwàdà èyí náà ń gbọ́ síkírà yìí náà dá lára èmi lè rí sọ
lọ́rọ̀ kan wọ́n ní bí Natasha ṣàṣe kó ẹjọ́ rò rí o pé wọ́n fẹ́ ti òun sí Sondi òun yìí ṣe Bobby pé meanwhile ibi tá a rí tóun ti ń pariwo yẹn ó ní ìpàdé mọ̀nàfíkì náà gbé kalẹ̀ ó ní ìpàdé mọ̀nàfíkì ni ó ní anytime tóun bá ti nawọ́ sókè nígbà tóun sì wà níwájú gan tán fóun síwájú tóun jókòó sí síìtì iwájú ó ní wọn kì í jẹ́ kóun sọ̀rọ̀ ẹnu òun torí ó ní wọ́n harassì òun láti ìgbà tí ọ̀rọ̀ ti last year yẹn ti ṣẹlẹ̀ ẹ̀yin náà ẹ ti rí fọ́nrán ibi tápàbí ò ti bẹ̀rẹ̀ ó ní láti ìgbà yẹn wọ́n ti rànjú mọ́ òun gbogbo project tó yẹ kóun ṣe wọ́n jẹ́ kóun ṣe eléyìí tóun ráàyè ṣe gan ó ní wọ́n pàpà yọ òun kúrò ńbẹ̀ ó ní pàápàá jùlọ ó ní ìpàdé tán gbé kalẹ̀ ó ní lẹ́yìn ìgbà tí wọ́n ti fòun ṣe olórí ìgbìmọ̀ kan tí ó ń rí sí ọ̀rọ̀ content creator àti wípé Àjàòkúta constituency òun ló wà ó lóun sì ń gbìyànjú láti jẹ́ kí wọ́n rówó lò ní àkàtà tòun síbẹ̀ ó ní àgbọ̀n ṣe fẹ̀sùn kan òun wípé gbogbo owó Niger Delta táwọn pa tó ń wọlé láti Niger Delta òun fẹ́ mọ̀ divert ẹ̀ sí north ìbẹ̀lẹ̀ mi ti wá róye ọ̀rọ̀ kan wípé ṣé north náà tún pín Kogi mọ́ ni àwọn ṣe nǹkan olórí pínpín tọ́kàn da gbogbo ẹ̀rú yìí ṣé north ní Kogi wà ní lọ́rọ̀ kan ó ní ara àdí tí wọ́n ṣe ń ranjú mọ́ òun nìyẹn o ó ní ìpàdé tán wá ṣe yìí ó ní ìpàdé ìgbìmọ̀ ọ̀tẹ̀ ni ó ní ìgbìmọ̀ ọ̀tẹ̀ náà gbé kalẹ̀ ìpàdé ọ̀tẹ̀ ni ó ní wọ́n fẹ́ wá suspend òun lọ́jọ́ yẹn ni wọ́n wá expect pé òun ò ní sọ̀rọ̀ pé constitutionally òun sì ní orí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ kó ń defend ara àwọn gbogbo ẹ̀sùn bá fi kàn ó yẹ kán gbé ìgbìmọ̀ kalẹ̀ pé wọ́n gbé ìgbìmọ̀ kalẹ̀ òun wá gbọ́ pé wọ́n fẹ́ suspend òun ẹ wá ní láì bùn òun gbọ́ kóun rí ìjókòó sí kọ́nà pé gba ẹ lè mọ́ gbọ́n tán sọ gan wọ́n lè pa máìkì ibẹ̀ kó tó rí pé òun ó sọ̀rọ̀ wọ́n á ti suspend òun lòun ṣe wá pariwo síta kí gbogbo ayé kan lè bọ́n gbọ́ ẹ jẹ́ agbọ́n tí àwọn èèyàn náà ń fẹnu sí tí ó fẹ́ dìjà láàrin Rufai àti kan nínú àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin ó fẹ́ dìjà láàrin wọn ẹ bá ń tẹ́sí nílé agbára ẹ jẹ́ àjọgbọ́ àtótó nǹkan sí. Empowers the presiding officer, which is the Senate President, to reallocate seats to senators where there is defection. And this allocation of seats did not only affect Natasha, it affected other senators within the sitting role of the opposition. And Natasha, instead of moving to the new seat allocated to her, refused to do that. And by doing so, she breached the rule of the Senate. There's a video making a round of how the same Akpabio protested in 2018. In fact, Akpabio was speaking while he was not being permitted to speak by the then Senate President Bukola Saraki. He was obviously relying on the point of order, the same point of order ignored in the chamber yesterday to advance his own mission to silence the voice of the perceived disloyal colleague. You know, so for avoidance of that, Senator Akpoti had all her privilege and right to speak at that point, enshrined in Senate standing room, but he shut her down. Wait a minute. Yeah. This is the same. Akpabio too did the same thing to Saraki. There's video evidence there. I can send it to my producer now to put it on air so that you be facts. You don't lie. Secondly, she complained about persistently suppressing her voice. We all saw when he used words like, this is not a club for his own fellow Senate member. He's not higher than her. He's just first among equals. So he has used words like this, denigrated her. Not only him, all female voices have been stifled in the Senate. Even King Gibe's voice, Regina King Gibe, all of them are complaining. So what they are saying is that there's so much testosterone in the Senate, you suppress female voices. That's what you people are doing. Well, I will speak of what happened during Saraki's time. That is the 8th Senate. I was a state party chairman then, so I wasn't in the Senate, so I can't speak for what I don't know. But we can show you the video. We have empirical facts. Even if he did the same. Akpabio did the same then. Supposing, but without considering that the now Senate President did so, 2 wrongs cannot make a right. Oh, but it was we must. Senate is the highest lawmaking body in Nigeria. As far as I'm concerned, the greatest and the most powerful institution under democracy, and as such, we must conduct ourselves in line with our rules. ó rẹ̀ jẹ́ agbọ́n táwọn ọmọ Nàìjíríà ń sọ o èèyàn kan ní sọ̀rọ̀ bí ó ní oṣù méje sẹ́yìn eléyìí tá a fi hàn yín tẹ́lẹ̀ níbi tó ti ń bẹ̀bẹ̀ ó ní Akpabio ó ní ó sọ̀rọ̀ báṣabàṣa sí Natasha ó ní lónìí ìyẹn ń rìfà sí ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ó ní ó tún ní kí wọ́n yọ ẹni tí wọ́n democratically tí wọ́n dìbò fún kórè ìṣàṣojú ó ní wọ́n ní ó kan lè ta ó ní kí ni tó wà nídìí ẹ̀ kí l'Akpabio ń wá
náà lẹ́nìkejì ní Nàìjíríà ilé ìgbìmọ̀ asòfin ò tí ì ní ẹni tó tó 15% àwọn obìnrin kan ṣe agbẹnusọ fún un nínú ẹ̀ náà lẹ́tún fẹ́ mọ́ silent wọn. Then when you get your seat, I will recognize you. Next to Senator Kwankwaso, until I was led by the sergeant at arms that this is my seat. I asked the clerk. I asked the clerk whether he allocated that seat to you. He said he didn't. He told me he would prefer to sit here. So I said there's no microphone there, but he said he would still prefer to sit there. If there's been a senator that I've allowed to speak without a microphone, state. That's never happened in this chamber. All we said is there's no microphone where you are. Go to a place where there's one and you can speak. Now you have the floor, speak and let us make progress. All right, that was then Senator Akpabio there. He wasn't even sitting, he was standing and arguing with Bukola Saraki. He was standing, no, he wasn't even on the chair. They didn't ask exactly, they didn't say walk him out. But let me read another comment from the Senate, and which is backing what Akpabio had flouted at that time. Upholding parliamentary order and decorum. The Senate operates under structure. The Senate's President's decision was lawful, necessary, and aligned with parliamentary norms. The assertion of unfair treatment is unfounded, as Senator Natasha's actions breached the Senate's standing orders. In parliamentary democracy, rules ensure fairness, not individual preference. I mean, look at that. You have been itching. Go ahead. I'm giving you the floor. I mean, I don't believe in all of these rebuttals by Akpabio's people from his office, from taxpayers' money being paid to them. They are doing their job. They're doing their job. What did we see? We saw constant attempts to silence Natasha, which we will not take. And please, for Mr. Akpabio and the likes of his ilk that don't respect women in this country, please remind them that women also fought for this democracy. In case you don't know, you can go and read up on the likes of Gambo Sawaba. Women also got beaten for this democracy. They fought for the nationhood of this country. So we must respect them. Because I've seen a constant attitude. That's why when the senator came here and was trying to defend the indefensible, he did it. In fact, it was because of public outcry. Senator Akpabio had to appeal and apologize to Natasha Akpoti the last time when he said this place is not a beer parlor, it's not a club and things like that. He's done it many times. What's the bone of contention sits here? You can have a tiff as regards sitting positions and all of that. There can be reactions and counter-reaction. But the words uttered by Senator Akpabio by saying, we'll tell the Senator of Arms to take you out. Who told them to take him out when he did his? Oh, we'll suspend you. That's the high-handed nature. And that's why I wasn't surprised when the senator came in and says, our father. Who is your father? Our father who art in heaven. Hallowed be thy name. Is that it? Is that what the senate has become? First, a month ago, she must be given a right to speak. As she was standing on pre-existing privileges, orders, while she was saying it, just like what Akpabio too stood on. At least let her make her points. And the next thing since yesterday, the media office of Akpabio and his cohorts have been in overdrive, spinning all sorts of stories and bringing them out, trying as much as possible. Why are they on the offensive? Right. We must give her a chance to speak. He likes it or he doesn't like it. He must learn how to treat women properly. He likes it or he doesn't like it, and we must reiterate it. Tone and manner in which Senate President Saraki handled that matter was vastly different from his. There was no point at any time where the sergeants of arms were called in to walk him out, or where he was told that he would, and he wasn't given an audience to speak. In fact, he had the opportunity to stand up, and this was what we're trying to drive home. Yes, you can say that, she should have gone to her seat, but she also was trying to establish a point, and that was what I was saying to the Deputy Chief Whip who came earlier today, saying that she wasn't given an opportunity to speak. And that is where there was an evidence of bias there, whether you agree with it or not. That she also talked about how she had been maligned a number of times where she would raise her hand and she wouldn't be recognized by the Senate. These are the voices of senators speaking out against what they see as discrimination, especially, and I hate to do that, play the female, this woman senator card. We often talk about bringing more women into politics, but when they make you know how she got here, you know how her road was blocked, the fight against the governor, Yahaya Bello, everything that happened. So this is not a woman who got there easily. And then she gets there after fighting. And it's like, doesn't she have a husband? And what has marriage got to do with her business in the Senate? What has the fact that she's a woman got to do with her business in the Senate? So whether we like it or not, there are cultural nuances based on this, with regards to she's a woman. Why she being like, she's new? Doesn't she know how to behave? They say that nice girls don't get the corner office. And this is what Senator Natasha, unfortunately, has to prove. We've seen it in other parliaments around the world where women had to assert themselves. How many female senators' voices do we hear in this current House of the Senate? I hope that the Senate President would leave a legacy of enabling equity and fairness across board. I can almost bet that if it were someone else, he probably would have been treated with
better respect. Yes. And so I think voices, whether you're a woman or man, should rise up in defense. She's a woman, she's a mother, she's a daughter, it could be anyone you know to speak about this. And let me just say as well that when it comes to suspension, during Ali Ndume's case, the judge ruled that it's the people, his constituents, that voted him in. And if you suspend a sitting senator, you deprive that senatorial district from having a voice in the in representation. Right. Because what could happen is that even though they're not suspended, they will steal her office and really intimidate her. We must push against that. Absolutely. Kogi Central deserves to have its voice there, and that voice in the Senate is Senator Natasha Akpoti-Uduaghan. Whether you like it or not, she's there to stay, and we are very proud of her. Ó dá ọ̀nà lẹ́tí gbọ́ yẹn o, àmọ́ ọ̀bùnrin gbọ́ torí Rufai ti fi ọgbọ́n invite Natasha pé kó náà wá sọ tẹnu ẹ̀ bó ti ẹ̀ jẹ́ pé ó ti sọ púpọ̀ lọ́rọ̀ ní orí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rédíò ṣùgbọ́n bóyá yóò wá tú kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ lórí Arise TV bóyá yóò dárúkọ tó bá wá àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ ẹ já kó ń bẹ́ o gbogbo ẹ̀kọ́ tá a rí kọ́ ń bẹ̀ náà ni wípé ń jọ bẹ́ẹ̀ ni pé àwọn ọkùnrin olóṣèlú wọ́n máa ń fẹ́ fọwọ́ lalẹ̀ fáwọn obìnrin akẹgbẹ́ wọn wọ́n máa ń fẹ́ rò páwọn àwọn superior jù wọn lọ. Ó dáa ní báyìí ẹjẹ́ á dé ọ̀dọ̀ ìyàwó olóògbé Mohbad ó ń jọ bí ẹni pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bí ẹni wípé àkókò àti sọ̀rọ̀ gangan ni ìyàwó Mohbad wà báyìí torí ó ń grant interview káàkiri ni eléyìí tó wá ṣe láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ láàrin àwọn obìnrin ní TVC òun la fẹ́ mú wá fún yín báyìí tó sì jẹ́ wípé láti ìgbà tó ti ṣe interview yìí làwọn èèyàn ti ń fẹ́ wọn láìkí ẹ̀ sí pé àwọn ò mọ̀ ó ní òun lẹ́lòmíì nígbà tí òun àti Mohbad ń fẹ́ra tán kọ́ bẹ̀rẹ̀ ó ní ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ ìfẹ́ àwọn get serious ó ní lòun wá fi ìfẹ́ òun àti Mohbad lòun fi ṣe ojú kan làdà ní ó ní òun nífẹ̀ẹ́ Mohbad ó láwọn èèyàn kan rò wípé ó ní sọkúsọ làwọn èèyàn ń sọ kì ó wá ń jọ bí ẹni pé sísìn ọ̀rọ̀ rèé fún ìyàwó olóògbé ọ̀rọ̀ tí ò sọ tẹ́lẹ̀ ó ti wá ń sọ báyìí àwọn kan tí ó ti ẹ̀ tán gbèsè lẹ́yìn tẹ́lẹ̀ wọ́n ti wá ń rí reason láti gbèsè lẹ́yìn ó ń jọ bí ẹni kó ti mọ̀nà ọkọ ẹ̀ tán tẹ́lẹ̀ tí ó fẹ́ sọ̀rọ̀ ó ń wà ní ìbànújẹ́ ńgbà náà ṣùgbọ́n ní ìsìn ó ti di àfihàn tẹ́gùn fi sọ ó ti move on ó ti fi ọmọ rẹ̀ sọ́kọ rẹ̀ báwọn ìyá wa ṣe mọ́ sọnù ó ti wá dúró gidigba lẹ́yìn ọmọ rẹ̀ báyìí ó wá tú kẹ́rẹ́kẹ́rẹ́ ọ̀rọ̀ lórí gbogbo àjọṣe òun àtẹbí òun àtàrà gbogbo eléyìí tá a ti ń gbọ́ tẹ́lẹ̀ àwọn kan kọ̀rẹ́ẹ̀tì ń bẹ àwọn kan kọ̀rẹ́ẹ̀tì ń bẹ bẹ́ẹ̀ náà làwọn èèyàn tún ń wá àṣírí bóyá yóò fẹnu kọ nínú gbogbo ọ̀rọ̀ rẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ àjọ gbọ́ ìyàwó lẹ́yìn fẹ́ kọ sí ọ̀rọ̀ yìí ẹ bá ń tẹ̀sí ilé agbára. I met him when I was 13, like 12 years ago. It was a to-go stuff. I don't know if you know to-go. Like it was an application, like I'm to go out. Yes, I met him there, and we became friends. I used to be a rapper. I know he sings too. So we got serious. Like we started as friends, and the relationship was just based on friendship from the beginning. Because I was little, and he was 15 then. I was 13. So it still goes on. Told me he likes me, and just continued our relationship till we became married, and God blessed us with a baby boy. Okay, they were during the course of the relationship and the marriage. Stepping out meaning you had somebody else by the side. Yeah, how true is that? Yeah, that was true. Oh. Yeah, yes. It was a baby relationship. Like I think we started our relationship officially when I was 17. Okay. Then I was in university, and then it was in what is it called? It was in Oshun while I was in Djibouti. So our relationship was not really stable. You understand? But as time goes on, I think we got really serious 2018. Okay. So from 2018 till 2023. There was no stepping out during that period. You were serious with him. Yes, serious. So I've been good with the other member of the family aside my father-in-law that decided to turn his back against on me and Liam and the rest of the family. So I feel I'm good. I'm good with my mother-in-law. My mother-in-law is a very nice person. Like she's unproblematic, and my sister-in-law is also good. But she doesn't want to get involved in this case because she's not happy with the way things are going, and it is just a little what she can do. Number one, the family is not in love before the demise of my husband. Okay. But my husband has a way of trying to settle the whole thing amicably. So after his demise, it was just from one family dispute to another. And my father-in-law, myself, is actually my friend. Like he's like a father figure to me. And but before my husband's demise, we had some issues, like just a family feud. But I feel like he's been trying to convince people with the family issue. Do you understand? I hear a lot of people based on their emotion thinks everything that is said is just centered around the justice for Mohbad. But deep down, the few ones that knows, that the families knows that everything that's been going on after my husband's demise is about the family dispute. Do you understand? Yeah. And also the DNA issue is one thing that that brings so much pain into my heart because it sounds funny. Like, how did we get here? We started from justice for Mohbad, and what we are doing, there's somebody somewhere on social media that thinks he has right to just interfere into family issues.
started the DNA narrative, and a lot of people get along with it. And my father-in-law, which happens to be the elderly person, like I expected him to at least, even though he needed the DNA, I actually believe that he should find a way to address it. Do you understand? Talk to you maybe privately? Yeah, he never did, exactly, but instead he was just going online talking about DNA. I even had to call him. I put a call to him like, sir, what do you want? Like, what exactly, like, how do we get here? Can you just leave this aside and let's focus on why the whole world are out? Like, this is just for, like, what exactly do you want from me? And even when I called him, he didn't talk about the DNA. Like, he was just talking about the properties, the landed properties my husband got for me, and I was expecting to talk to me as a father-in-law to daughter-in-law, like, what do you want? Like, talk to me, stop going out there to talk about it. But he never did. I called him several, he never said anything regarding the DNA or anything. He was just telling me about my husband's property. If I feel like I have anything with me, I should just hand everything over to him, or else he would go out to destroy me. Oh, wow. Yes. Wow. As a father, I think, legally he doesn't have the rights. Okay. But because I feel like I have nothing to hide. So I feel like he asking me for DNA is not an issue. Okay. But it's just the way he's asking me, like, yes, like, because he knows so that presently, like, I'm just the most bullied widow in Nigeria right now. And I feel like as a father-in-law, we were friends. Like, that man is actually my friend. Wow. Yes, before this whole thing, like, he was my right hand. That was his right hand. Were you legally married? Yes. We had traditional marriage. Okay, traditional marriage. Yes. Okay. We're not legally, it was just That's not good enough. You're white. Of course I am, yeah. So, at first, when this DNA narrative came out, I told you, like I said, if I called him, but wasn't talking about it. He was talking about something else entirely. And it was, I said him went in interview talking about the DNA. And I was like, at first he said because the Nigerians wanted hits. Okay. Later he moved to saying my husband's friend told him that he only had sex with me once. Like, why would I tell him that I'm pregnant? That once first never lead to pregnant and all that, to pregnancy and all of that. Meanwhile, this same person that he said told him these things did not follow us back home. Away. That was the person that fought with him at the show. So how come this same person is the one insisting that told him, because the same person did not go to the house with us. It was just me, my husband, his brother, and the other team members. And he has found a way of convincing people that this DNA is one way or the other linked to my husband's demise. And Nigerians tend to like work on their emotions. Do you understand? It's just few people that will think outside the box. Do you understand? No, and he's been trying to convince people in one way or the other, saying I'm promiscuous, I'm this and that. And most people do not even know that he was even the one that wanted this baby. I mean, my father-in-law. He left me and my husband. We were still young. Yeah. I got pregnant when I was 23 years. But most people do not even know that this same man fasted with me, my husband, and himself for 7 days. You were pregnant? We went to different places. He took me to mountains, churches. Like, he gave me so many things to eat and drink. Wow. Do you understand? So that you can get pregnant. Yes. Like, I don't know. He was just insisting that the Holy Spirit tells him that I should get pregnant, and there is a reason for it. And Okay. So yes. Yeah, the truth is on the media. Like, I know that when you would have seen it. Yeah. So it is on the media, and I feel like one way or the other, he should get justice. Do you understand? Because the people that bullied, everything, they should pay for it. Like, that is the only thing that can give me closure right now. What do you mean by pay? Yes, like they should, like, legally, bullying is a criminal offense in a legal way. So I feel like whoever does something like that should be punished for it. And one way or the other, the nurse that injected my husband too, and the guy that he fought at the show, one way or the other, I feel like they should pay for it too. Have you granted the request to your father-in-law? Since last year. Okay, so the results are out and everything. He didn't do it. He has stopped, like, he doesn't want to do anything. He's still not interested in it anymore. Whoa. But have you done it? I haven't. Okay. And you don't want to do it? You don't want to do it? Of course I will. It is a must because of my child. Yes. I don't want the stigma to shut people up. Exactly. Yes, for sure. I feel like, I don't blame people because, if I was not in this mess too, and listening to everything that my father has been saying, it is convincing one way or the other. So I wouldn't blame people that's been out there trying to defend my baby and bully him because they are acting based on what they've heard. Do you understand? And I feel like the only thing I can just do to even my husband to be at peace with me is to clear that little boy's, that innocent baby's name out of this mess. But now my father seems uninterested because he's really not. So he can do it for you. Yeah, he can do it for you. For you, baby. Also, okay. So the main reason I'm here is because of my husband and my child. Left to me, I'm fine. But like I know who I am. Do you understand? And I feel like a lot of people are entitled to their opinions, and none of their opinions can change who I am. I know me, they don't know me. Do you understand? But I feel like that innocent baby doesn't deserve all of this thing that's been going on. And also my husband, he has been at the morgue for 17 months now. Yeah, so that's halting the burial. abẹ́wà rí báyìí ó kàyéfì lọ̀rọ̀ yìí ó Wùmí jáde ó sọ dẹ́ndé ọ̀rọ̀ ṣùgbọ́n àwọn kan náà gbogbo ọ̀rọ̀ tó sọ yìí bó ṣe ń gba etí ọ̀tún wọlé ló ń gba tòsì jáde ẹ̀yìn etí náà fi ń kó o wọ́n tún ń wá àṣìṣe nínú ọ̀rọ̀ rẹ̀ ni. ṣé ẹ̀yin ò lérò pé bàbá gan-an ní lọ́wọ́ wọn di ẹ̀rù torí òun náà láti gbọ́ yìí o tí ò bá parọ́ o. Torí ó ní bàbá gan wọn béèrè nípa DNA mọ́ èmi náà ń wò pé kí ló dé tí gbogbo ẹ̀ kàn tó silent lórí ọ̀rọ̀ DNA. Mohbad ó dà
to join the inquest. So I think their lawyers submitted an application to the magistrate court, and they said, and the lawyer told the magistrate that he wants everybody to come back, like he wants this inquest to start all over again. So yeah, so like it's been back and forth. That's why it's on hold. Yeah, that is why it's on hold. And my father-in-law is also aware of it. And I feel like he's in the position to find a way because the woman is his supporter, like the woman, like they are in a relationship, they are close. And I feel like if you want to put a stop to it, he knows what to do. All he has to do is just talk to the woman, and things will get solved. But he has refused to do it. If instead he's always going on interview, saying like blaming it on the government, and so many people believed him. Because he has been the only one talking. The government knows nothing about this. So my sister, like, who happens to be, like, she's somebody that she get angry easily. Went on live to talk about it, like trying to defend me. Like she said, my father-in-law, like she was actually trying to defend me. And while doing that, she was really trying to talk about my husband being the cheating one and all of that. And that is one thing that my husband and my child, I don't like it because he's not here to defend himself anymore. He's dead. So I feel like a reasonable person should at least say good things about him and not the bad ones. Do you understand? My husband is not an angel. He has one or two things. Like he has his own side, but I feel like not put it out there when it's exactly. He's dead. So people need to hear beautiful things about him and not the other way around. Yeah. So meanwhile, before then, I actually called her and I told her to please that she should not interfere in all of this. I actually begged her to please not say anything. In fact, she should not even answer my father-in-law. It's not because I don't have anything to say, but because I'm just trying to be the bigger person in this situation. And if I should reply to everything that's been said, this whole thing would have done more messy. So I feel like my silence is just the best. Yeah. But she did not answer, so she went all out for my father-in-law, like to reply him. And she just like she was now talking about my husband. Like my husband is the one giving me the infection and all of that. And I like and it didn't sit well with me. So I had to do a disclaimer on my Instagram story. And she got mad. She said I embarrassed her publicly. In fact, she even cried. I just did my I never knew. Exactly. So, I was just trying to look after my husband. And but there are speculations that while the Mohbad was alive, two of you, your relationship was more like a cat and mouse. Like you my husband. Yeah, so let me start by asking, what sort of relationship did you have with him? Was it a loving relationship? Were you people fighting back to back? It was a loving relationship. Okay. And myself and my husband have never had physical fights. Like we're young couples. So no marriage is perfect and no relationship is perfect. And you will not learn. I'm actually dating an artist, so it is a lot. But we used to disagree to agree. And most times whenever he does something to me, as my father-in-law is actually my friend, so I always call him. So I think those are the things he's actually using against me now. So whenever he does something to me, I will just call, hey, Daddy, your son has done this and that. My father-in-law will come all the way from Ikorodu to beg me. That's a really good relationship. Wọ́n náà lẹ́tí gbọ́ yẹn o, ṣùgbọ́n síbẹ̀ náà pẹ̀lú gbogbo atótónu tí ń ṣe wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n wọ́n sì sọ wọ́n ní nítorí àwíjàre kí tó tán lẹ́nu wọ́n ní kò náà kó ṣẹ̀tọ́ tí ò bá tiẹ̀ wo tọkọ rẹ̀ olóògbé tó ti kú tí ò sì wo tàwọn ẹbí rẹ̀ wọ́n ní kó wo tọmọ rẹ̀ lóòótọ́ kò ní ráìtì láti anybody ò ní ráìtì àti béèrè kìíní lọ́wọ́ rẹ̀ ọkọ ẹ̀ tó lè béèrè ẹ̀ náà ló ti kú yẹn ṣùgbọ́n gbogbo ohun tó fà á tí bàbá fi ń béèrè làwọn tí bàbá náà gbọ́ bí tí ò bá sì gbọ́yìn kìn inú ìbàjẹ́ bó ni bàbá ọkọ ó ṣe gbọ́ pé òun fi nǹkan sínú indomie bó ti ẹ̀jẹ̀ pàlẹ̀ jẹ́ lè ni wọ́n fẹ̀sùn ẹ̀ kàn ọ́ ìfọ́mọ ló ń gẹ gidi jẹ wọ́n fẹ̀sùn oríṣiríṣi kan òun fóògùn sínú indomie ó ṣe kíní tó bá wá jẹ́ bẹ́ẹ̀ náà ìwọ náà yẹ kó wá jókòó pé òótọ́ mọ̀ ní nítorí àtúbọ̀tán rẹ lọ́dọ̀ ọmọ yìí tó bá tiẹ̀ wá jọmọ Mohbad náà ni láti clear ara rẹ kọ́kọ́ ṣe DNA fọmọ yìí ibi táwọn èèyàn tún padà sínú o wọ́n láwọn gbọ́rọ̀ rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ make sense oníkálùkù náà ló fira ẹ̀ sínú bàtà yẹn tán sì gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sí wọn tàbí sọmọ wọn ṣùgbọ́n wọ́n ní kó lọ sí DNA ẹ gbọ́ àwọn èèyàn tó padà sórí ọ̀rọ̀ DNA kó náà rí i sí àmọ́ kọ́ ọmọ Nàìjíríà ò jẹ́ DNA ṣùgbọ́n nígbà tí wọ́n ti tójú bọ̀rọ̀ yìí kó náà gbìyànjú kó rí i sí o justice ni everybody sí láwọn wá fún Mohbad ó dẹ̀ já kó ń bẹ́ o ó dá ilé táwọn fi kásẹ̀ gbogbo òròyìn lẹ̀ lónìí á wà dé ọ̀dọ̀ mínísítà fún interior tọ́ wọn là ń lọ báyìí o kàn já wa sí gbogbo ìgbésẹ̀ tán fẹ́ gbé báyìí láti ṣe àtúnṣe àwọn náà ti fẹ́ mú iṣẹ́ ìlọ́kùnkúndùn báyìí pàápàá jùlọ pẹ̀lú bí orílẹ̀-èdè àgbáyé bó ṣe ń ṣe àwọn ọmọ Nàìjíríà àti léyìí tí ó ti ẹ̀wà bájú tó bá imú lórí ọ̀rọ̀ visa kan deny ọ̀gá ológun lẹ́nu ọjọ́ mẹ́ta yìí èmi lérò pé ara ń tó fà á tán ṣe ń gbérù ìgbésẹ̀ ìlélẹ́ ìbáyìí wọ́n ní kò sì rí visa on arrival fún anybody mọ́ láti ta
ìbá àṣà òyìnbó ìbá jẹ dúdú gbogbo ibi tó orí tó ti ń bọ̀ wọ́n láwọn òyìnbó náà ń ṣe criminal wọ́n ní kì í ṣe dúdú nìkan ní ojú tán fi ń wò wọ́n tẹ́lẹ̀ wọ́n superior gan lọ àwọn ò ní fojú yẹn wò wọ́n mọ́ torí Nigeria visa náà wọ́n ní kò easy àti gbà wọ́n ní kò wá sí visa on arrival wọ́n ní wọ́n sí ní ìlú kankan mọ́ lórílẹ̀‐èdè kankan mọ́ wọ́n ní bó wá ti Nàìjíríà ò ṣe yọyẹ́ pé àwọn ti cancel ẹ̀ bẹ́ẹ̀ làwọn fẹ́ máa ṣe record integration wọ́n níyẹn ti ẹ̀ dáa ó yà bá ń tẹ̀sí ilé agbára ìjà gbọ́rọ̀ lẹ́nu pàtó tó ń bá ṣe sí lórí ẹ̀ láàrin àwa náà ò sì sí. The visa system, because that's one of the core, because I always tell people the visa is not just an approval of entry, it's a migration management device. It's a security device to manage migration into your country. So we, and the way it is at the moment, it's very subjective. I mean, not really too objective. And that's why we're automating the whole process end to end. And the e-visa solution, we're working hard to be able to meet the 1st of March. But peradventure, we're unable to, we know definitely by 1st of April, we will hit it live. And that is so that we automate the solution. People apply online, we're contacted biometric. We do what we need to do. Then, of course, that solution must be integrated with the Interpol system, and of course also integrated with the criminal record system of that, so that we can be able to take decisions in terms of who we need to grant our visas. We don't want it to just be foreign attaches, issuing visas and approving and issuing visas. It's not going to be that anymore. We want to be able to screen people more. This cannot be a destination for wanted criminals in the world. Nigeria is not a safe haven for any criminal, and Nigeria will never be. ó dùn mọ́ mi yéyé inú mi dùn sí ròyìn tán bá lè ṣe dáadáa o ọ̀rọ̀ contactless àti ìmú tí kò tí ì lórí kò tí ì nírú ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan ti ń pè mí pé àwọn ń rí sí lọ́dọ̀ tiwọn mo wá ń dúró gbogbo ẹ̀yin tèmi lórí ibi tẹ́ ẹ gbìyànjú ẹ jẹ́ mọ́ o torí lo theory fi confam mọ́ nísìn practical là ń lò practical ni ṣé tí ẹ wà rí lè tó mẹ́nu já nípa criminal record ó máa dáa kán ṣe kán fáwọn Interpol kán fún gbogbo wọn pátápátá kán fi ránṣẹ́ sí gbogbo ibi tó bá yẹ kán fi ránṣẹ́ sí lórí ọ̀rọ̀ crime káwọn yẹn náà kán àwọn orílẹ̀-èdè òkèèrè kán lè ní access sí record criminal record àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn tó wà ní ìlú wọn wọ́n bá tiẹ̀ lè ṣe criminal record gbogbo àwọn tó wà nílùú tèmíwá ìkan fi ránṣẹ́ kò ní ìdí pé ọmọ Nàìjíríà ń lọ lé mọ́ rè mọ́ ṣe criminal clearance àbí kí ni wọ́n pe kí ni yẹn náà criminal certificate tán mọ́ lọ sí lálágbọ̀n kan tó gba citizenship kò ní ìdí ẹ̀ mọ́ ó ń dojú tí yàn Nàìjíríà nìkan náà rán lọ lé Gambia wà ń bí Ghana ò tiẹ̀ wọ́n ìran Ghana gbogbo ìwé tán béèrè fún citizenship lọ́wọ́ Ghana ibi gbogbo òwe rẹ̀ tó kó lọ́wọ́ ń bì ní kò ní ìdí nǹkan kan láti lọ gbà kankan lù wọn kí ló wáá dé títí Nàìjíríà yọyẹ títí Nàìjíríà dá yàtọ̀ ìgbà tí ò sí criminal record. And of course, we are also introducing what we call the landing and exit card. You do it now, but it's manual. We're not going to be doing that anymore. This is 2025. This is not 1825. So technology must take its place. People must fill the landing card, which will be integrated with the visa solution, integrated with the passport solution, then to all background checking systems across the globe before you come. So we will be able to share this data with other agencies and across board. This is to sanitize the process. A scenario where it is difficult for NIS on the tip of a finger to tell me the number of foreigners that are in Nigeria is unacceptable. A scenario where somebody comes into Nigeria, disappears and becomes untraceable, it's unacceptable. A scenario where there is abuse of immigration policies and processes is unacceptable. A scenario where somebody needs to come to Nigeria, stay for 6 months, waiting for an STR to regularize the residency in Nigeria is unacceptable. It's not done anywhere in the world. Sorry. Anytime ni mo máa gbé fún mínísítà Olúbùnmi yàtọ̀ sí pójọ́ ọmọ Yorùbá ó sand yàtọ̀ sí pó tún sand kì í kàn sọ̀rọ̀ lásán máa fi action sí gbogbo tó sọ yìí ni ó ṣe o ṣùgbọ́n ṣé wàá rí ọ̀rọ̀ rẹ̀ yé mi lórí ọ̀rọ̀ yìí torí gbogbo òlù tá à ń sọ tá a láwà igan irú àwa tá a wà ní Schengen zone tá à ń wọlé tá à ń jáde lọ sáwọn orílẹ̀-èdè míì bó ṣe wù wá mi ní ìdí àti gba visa lọ Germany n ò ní ìdí àti gba visa lọ Switzerland n ò ní ìdí àti gba lọ Austria ṣùgbọ́n ó ní policy ó ní iye ọjọ́ tí mo lè lò ń bẹ̀ tó bá ti kọjá 90 days
wọ́n mọ̀ wọ́ kiri ní pé padà lù rẹ̀ ó ìsọmọ ìlú wa ń bí bó o gbé pásítọ̀tì gan dání padà lù rẹ̀ ni ó ní àwọn àmúyẹ tó ṣe tó fi dúró ń bẹ̀ ó easy lóòótọ́ ṣùgbọ́n nígbà tí mo wá wo tí ECOWAS ní Nàìjíríà Ghana Benin mo rí pé àwọn èèyàn kan ń wọlé sí é ní sọ́tì ẹ̀ ń gba pàmìtì ṣàìmọye àwọn ọmọ Ghana tó wà ní Nàìjíríà ọmọye ìgbà tí Niger sì wà lára ECOWAS ìgbà tán ti kó ń bẹ́ ń gan àìmọye ọmọ Niger náà ń dá padà a sì gbọ́kàn lánàá náà dán padà látọ̀sùn Ondo àìmọye ọmọ Ghana tán ní pàmìtì lọ́wọ́ àìmọye ọmọ Benin Republic tán ń wọlé jáde bó ṣe wù wọ́n torí ECOWAS fààyè gbà lóòótọ́ ṣùgbọ́n ó yẹ kí àmúyẹ wà pé ó dáa ó bẹ́ẹ̀ bá wọnú ìlú wa o oṣù mẹ́ta lẹ́ẹ̀ṣẹ̀ o tẹ́ẹ̀ bá ti sọmọ ìlú o ẹ gba pàmìtì kò sí bá a ṣe mọ́ra wa tó ẹ gba pàmìtì wọ́n fi kíní jẹnẹrétì owó gidi ń bì gan gidi dúdú sí rèé kó o tó dá dúdú kan mọ̀ pé kí ìsọmọ Nàìjíríà ó dìgbà tó bá sọ èdè ẹnu rẹ̀ èdè gan o lè mọ́ fi dààmú mọ́ àìmọye àwọn elédè míì tó yẹ pé ọmọ òpin sí Nàìjíríà náà ti sọ èdè eléyìí nígbà tí ìṣèdè kan là ń sọ nǹkan ti dàrú àtúntò rẹ̀ lòun wá ṣùgbọ́n Ọlọ́run ó bá a fún ọ sí káwọn wò ọmọ Yorùbá ní gbogbo sí ti ń ṣe yìí pátápín ráì náà yóò wúlò fún wa bá ti gbòmìnira. I was in Montreal. Maybe you were there when we met with ICAO. And they spoke about this. Nigeria was red in terms of this chart. And I saw smaller countries with lesser volume of traffic on green. And I left that place as a sad man. And I took a decision. And Mr. President gave the approval. And we decided we will not wait till we get embarrassed into doing what is right as a nation. We will take the initiative. We will be proactive and we will be responsible as a country. Ẹ̀yin náà ti wá rí pé tíbi tire ládálẹ́ ayé nínú rẹ̀ ibi wà ń bẹ nínú bí ire wà ń bẹ abájọ bá a bá wojú sánmọ̀ náà kò sí bó ṣe funfun tó ẹ rí dúdú ń bẹ ẹni tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo sọ wípé òun ló jíńjà swaga àwọn wípé àwọn ò fẹ́ kán mọ́ tẹnu àbùkù kán mọ́ fọ́n wọ́lẹ̀ mọ́ wọ́n fojú wọn gbó lẹ́nu wọ́n fi wọ́n wọ́lẹ̀ bẹ́ẹ̀ náà sì ni àbùkù olóròǹbó náà fi kan ọ̀gá ológun ó ti wá dá a báwọn pé ó ti ń kan àwọn náà mọ̀kànmọ̀kàn lóye kan àti sọ fún wọn táwa diaspora ń fara rọ̀ rè ojú tó fi ń wò wá rèé ẹ jọ̀ọ́ ẹ̀bẹ̀ tẹ́mi kan wà fẹ́ bẹ̀ ni pé mi ò mọ bó ṣe ń ṣẹlẹ̀ ní USA o mi ò mọ bó ṣe ń ṣẹlẹ̀ ní Canada mi ò mọ bó ṣe ń ṣẹlẹ̀ ní UK ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ Schengen zone nílùú táwa wà Schengen zone ọmọ Nàìjíríà tó bá wà ń bẹ̀ bóyá Sweden náà ló ti yàtọ̀ bóyá Sweden yàtọ̀ ṣùgbọ́n yòókù wọ́n ní ọmọ Nàìjíríà ó padà lé rí gba criminal clearance ni kí ló dé nígbà tán ní rẹ́kọ̀dù 1B tá a fa crime lẹ́sẹ̀ jọ́ta wọlé sílùú yìí náà a gba criminal clearance wọlé ni bó ló ṣe wá jẹ́ kí wọ́n ṣe crime record ẹ̀ ń bá ti ṣe crime kan fi ránṣẹ́ sí Interpol àbí gbogbo ibi tó bá fẹ́ fi ránṣẹ́ sí káwọn orílẹ̀-èdè tá a wà yìí kán lè mọ ní access sí rẹ́kọ̀dù yẹn kán yéé dá àwọn èèyàn láàmú mọ́. ó dá o kì í dùn kó pọ̀ sókè báyìí lọ́bẹ̀ ó gé o àní rí jù báyìí lọ wọ́n lábọ̀rọ̀ lásán fún mi lọ́ọ̀bì bó bá dénú ẹ̀ àdòdìdì Ọlọ́run ti bá a sọ àbọ̀ ọ̀rọ̀ lẹ́nu àásọ dòdìdì nú ọkàn wà báyìí ẹ bá pín kókálé kókákó ẹ mọ́ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section àyánimọ̀ kí yín o ká tó wá dágbére tòní mọ̀jẹ̀ kan gba òmìnira lọ́wọ́ rẹ̀ o òmìnira ṣe kókó mọ́ wojú èèyàn kan sòmìnira o bọ́lọ́run bá ṣe darí rẹ̀ ni ò sì sí o ṣùgbọ́n fààyè ìbáṣepọ̀ lẹ̀ lórí ìrìn àjò òmìnira fààyè ìbáṣepọ̀ lẹ̀ torí ẹ̀ la ṣe ń kìlọ̀ fáàrẹ Tinubu kàn náà sí nọ́mà kí Yorùbá ìran tí ń bọ̀ kán lè rántí wọn sí rere nínú ìtàn yóò dáa fún gbogbo wa àfìrí pàdé lọ́rẹ́ bá ròyìn náà ni o ibà rìn gínigíní mo lérò pé mo ti rìn gínigíní lónìí mo láìkí bẹ́ẹ̀ sí gbára alẹ́ èmi náà wà á lọ gbára alẹ́ fún yín nínú comment section gbogbo àmọ̀ràn yín ó ṣe kókó ẹ mọ̀ bá ń kọ́ kẹ́ ẹ mọ̀ fi rìn mí gínigíní nínú comment section òótọ́ ọ̀rọ̀ là gbé dání bí ogun tá a sọ lẹ́nu kí ni o allegedly unreportedly until I see you tomorrow I love you ẹ bá pín kó kalẹ̀ kó kakó God bless you.